Ẹ jẹ́ ká dìde. We bless you once again this morning for the wonderful blessings that you have been showering on us. Àbùkù fún orúkọ yín lẹ́ẹ̀kan sí láàárọ̀ yìí fún àwọn ìbùkún ìyanu tí ẹ ti ń dà lé wa lórí. Since we started this morning service, Láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ìjọsìn tàárọ̀ yìí, we've seen your mighty hand. a rí ọwọ́ agbára yín. You have encouraged us. Ẹ ti rù wá lọ́kàn sókè. You have revived us. Ẹ ti sọ wá jí. And we are joyfully going to your word. Tayọ̀tayọ̀ là ń lọ sínú ọ̀rọ̀ yín. Send the right word to our soul. Ọ̀rọ̀ tó tọ́ sí ọkàn wa. Send the right message to our spirit. Ọ̀rọ̀ tó tọ́ sí ẹ̀mí wa. Let individual lay hold upon you Kí oníkálukú wa kó lè rọ̀ mọ́ yín. and go back home joyfully. Padà sílé pẹ̀lú ayọ̀. In Jesus' name we pray. Orúkọ Jésù ni a gbàdúrà. We started a series 2 weeks ago, A bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí ní bí ọ̀sẹ̀ and méjì I sẹ́yìn. titled it, Mo pe àkórí rẹ̀ ní You Will Break Out into Praises and Sing for Joy. pé wàá bú sí I orin. repeat, you will break out into praises Wàá bú sí ìyìn. and sing for joy. Wàá sì kọrin fún ayọ̀. I treated point number 1, which I didn't conclude, but I'm not going back to that this morning. Mo That ti point wo is, kókó àkọ́kọ́ bó tilẹ̀ jẹ́ pé mi ò parí rẹ̀. has announced his victory Pé ó ti kéde ìṣẹ́gun rẹ̀. and showed the world he can do it. Ó sì ti fi hàn fún ayé pé òun lè ṣe é. I would have gone to that second part this morning. Àbá ní ká máa lọ sí abala That kejì is, rẹ̀ he has láàárọ̀ shown yìí. that he can do it. Ìyẹn ni pé ó ti fi hàn And pé he òun will lè do ṣe é, it. pé yóò sì ṣe é. He has shown that he can do it. Ó ti fi hàn pé òun lè ṣe é, And he will do it. yóò sì ṣe But é. I will not be going there this Ṣùgbọ́n morning. kì í ṣe bẹ̀ gan-an là á lọ. The subtopic I'm going to pick this morning Kókó tó wà lábẹ́ is àkó. mighty hand that brought victory will give you victory. Pé ọwọ́ agbára rẹ̀ tó mú ìṣẹ́gun wá That's my yóò fún ọ ní subtopic this ìṣẹ́gun. morning. Kókó tá a fẹ́ gbéyẹ̀wò láàárọ̀ yìí ní. His mighty hand Ọwọ́ agbára rẹ̀ that brought victory tó ti mú ìṣẹ́gun wá will give you victory. yóò fún ọ ní ìṣẹ́gun. So let's begin Psalm 98, Orin Dáfídì orí verse kejìdínlọ́gọ́rùn-ún 4. New ìkẹrin. Living Translation. That's our topic. You will break out into praises wàá bú sí and ìyìn sing for joy. wàá sì kọrin fún ayọ̀. Ẹ mú ìhó ayọ̀ sí Olúwa gbogbo ayé. Please bring my outline and let them do that. Check the whole thing is already on the. It's already in their mail. Bring my own outline. I'm sorry. Àwọn tí mo ń bá sọ̀rọ̀ ti gbọ́. Yes, New Living Translation 98 verse 4, the book of Psalms. Orin Dáfídì orí kejìdínlọ́gọ́rùn-ún ẹsẹ̀ ìkẹrin. That is why the earth breaks out in praise to God and sings for utter joy. The earth break forth In praise in praise to God to God and sings for utter joy. and sing for utter joy. The whole world, the world is doing that. You as a person will break forth into praises to God
and sing for joy. Gbogbo ayé ń yọ̀ wọ́n ń bú sórí níwájú Olúwa ṣùgbọ́n ìwọ gan pẹ̀lú wàá hó ìhó ayọ̀ wàá sì bú sórí It's fún not everybody Olúwa. in the world that is singing praises to Kì í God. ṣe gbogbo ènìyàn inú ayé ló ń kọrin sí Olúwa o ló yin Be Olúwa. among those who will sing praises to Ṣùgbọ́n wàá God. jẹ́ ìkan nínú àwọn tá a máa yin kọrin ní Be Olúwa. among those who will sing for joy. Wàá pẹ̀lú àwọn akọrin ìyìn sí Olúwa. It is God's wish, Ó jẹ́ ìfẹ́ Ọlọ́run. God's intention Ó jẹ́ ọkàn Ọlọ́run. that the whole world should break out into praises unto God Kéèkì gbogbo ayé kan bú sáyọ̀ kan sì máa kọrin ìyìn and sí. sing for joy. Kan máa kọrin But ìyìn ó ní ayọ̀. many are not doing that. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni ò kì í ṣe é. Also the intention of the evil one Ó sì jẹ́ ọkàn ẹni búburú nìna. that everybody should abuse God. Pé kí oníkálukú máa bú Ọlọ́run. The devil communicated his intention in the presence of God. Èṣù ó fi ohun tó wà lọ́kàn rẹ̀ ó fi hàn níwájú And Ọlọ́run. he's pursuing that goal every day. Ète yìí ló sì ń lé lójoojúmọ́. When you go to Job chapter 1, Tá a bá wo inú ìwé Jóòbù orí kìíní. when God told him, can you see Job Nígbà tó lọ́run Singing kéwì lọ́wọ́ praises rẹ̀. to Jẹ́ me orí Jóòbù tó ń kọrin ayọ̀ and sí mi. singing for joy? Tó ń kọrin fún ayọ̀. Bless him in every Ó day. ń bùkún fún orúkọ mi lójoojúmọ́. Job cannot sing praises to you for nothing. Èṣù wá dáhùn ó ní ìhà ṣe lásán ni Jóòbù ń kọrin ìyìn sí ọ. You have surrounded his house. You gave him adequate security. Ìwọ ló ti fún ní ààbò tó dájú. And whatever he lays hand upon prosper. Gbogbo ohun tó bá gbọ́wọ́ rẹ̀ lè ń Can ṣe you rere. allow me to touch all his materials and just take your hand away 2 minutes? Ṣé o kò lè He fàyè gbà mí will kó? curse you. Ṣé o lè gbà mí láàyè kó o kò yọwọ́ rẹ ní He ìṣẹ́jú will ìkan curse kó you jẹ́ kí n even to fọwọ́ your bà? very face. Á gẹ̀gùn fún ọ títí kan ojú ara rẹ. That's the devil intention. Ète èṣù That nìyí. you listen to me will curse God to his own face. Pé ẹ̀bú Ọlọ́run lójú ara rẹ̀ gan. You will determine I won't curse God. Ìwọ ni wàá pinnu pé I won't abuse mi ò God ní bú over Ọlọ́run. anything. Ohunkóhun yòówù kó dé. Can you say, God, you are good? Let me see your hand. Kí a kò lè sọ pé Olúwa ó dára. God, you have been good to me. Pé Olúwa ó dára sí mi. You are good to me all the Ó time. dára sí mi ní gbogbo In ìgbà. all Ní circumstances. gbogbo ọ̀nà. In every place. Ní gbogbo ibi. You are good to me all the time. Ó dára sí mi ní I gbogbo don't have ìgbà. any cause to abuse Mi you. ò ní ọ̀nà I kan don't have any cause láti to bú ìwọ curse you. Ọlọ́run láti gẹ́gù láti On your ṣépè. feet in sunshine and rain. Nínú òjò nínú ẹ̀rùn. Sunshine and on your feet in sunshine Lórí and ẹsẹ̀ rain. wa pé ní ìgbà I òjò will ní sing ìgbà ẹ̀rùn. praises to you. Màá máa yìn ọ́. When things go contrary. Nígbà tí nǹkan bá tilẹ̀ ṣọwọ́ When òdì. things are not smooth. Nígbà tí ohun gbogbo ò bá lọ bó ṣe yẹ I kó will lọ. sing praises unto you. Pé màá máa kọrin ìyìn sí I ìwọ will Ọlọ́run. curse you. Mi ò ní I will never abuse mi ò you. ní bú ìwọ Ọlọ́run bẹ́ẹ̀ ni mi You ò are ní ṣépè. good Pé everywhere. ìwọ Ọlọ́run dára You are níbi gbogbo. good at all Ó times. dára ní gbogbo ìgbà. I know. Say it out. I know. Mo mọ̀ sọ bẹ́ẹ̀ sí. Whatever is contrary will work to my good. Pé ohunkóhun tó bá ṣe lòdì á ṣiṣẹ́ fún rere You are mi ni. there. O wà níbẹ̀. You are there in darkness. Èèwọ̀ Ọlọ́run wà níbẹ̀ nínú òkùnkùn. You are there in darkness. O wà níbẹ̀ nínú òkùnkùn. Like the psalmist said, Gẹ́gẹ́ bí olórin Dáfídì ṣe even sọ. if I'm walking in darkness, Bí mo tilẹ̀ ń rìn nínú in òkùnkùn. the valley of death, Ní You are with ní òjijì me. ikú You are ìwọ with bàbá wà me. níbẹ̀. when there is a rod and a cane beating me, it is for my good. Nígbà tó bá tilẹ̀ ń fi pàpá àbí ẹgba nà mí fún rere mi It ni. is for my good. Fún rere mi You ni. love me all the time. O fẹ́ mi ní gbogbo You love ìgbà. me all the O time. fẹ́ mi ní gbogbo You ìgbà. love me all the O time. fẹ́ mi ní gbogbo You ìgbà. love me all the O time. fẹ́ mi ní gbogbo ìgbà. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni àjọsìn. Say amen to that. Say amen to that. Ẹ ṣàmì. Settle that in your mind.
jẹ́ kélé yìí kalẹ̀ ní ọkàn rẹ and continue to declare it. kó o sì máa tẹnu mọ́. The devil's intention will never come to pass on my pé life. ètò èṣù kò ní wá sí ìmúṣẹ lórí In the ayé first mi. case, lọ́nà God kìíní will not listen to the devil on you. ọlọ́run ò ní tẹ́tí tí èṣù lórí ayé wa Are mọ́. you listening to me? tí ẹ̀ ń gbọ́ mi. God will not do what? ọlọ́run ò ní tẹ́tí sí The èṣù devil will lórí beg ayé wa. God. èṣù God will á máa not bẹ listen. ọlọ́run o ṣùgbọ́n ọlọ́run ò ní These tẹ́tí are sí. not the days of Job. pé ìgbà kì í You ṣe can see àkókò jóòbù nìyí. when I'm saying that, you can see that terrible thing. How can God be listening to the devil? ẹ̀yin náà ká ronú wò That's bó how ọlọ́run God- ṣe ń tẹ́tí sí èṣù. And the devil is talking. òun ó sì ń bá ọlọ́run And God sọ̀rọ̀ was listening. ọlọ́run dẹ̀ ń tẹ́tí sí i. You touch him ìwọ lọ fọwọ́ kàn án. today. lónìí yìí báyìí God will never listen. ọlọ́run ò tiẹ̀ ní tẹ́tí sí ọ̀rọ̀ rẹ̀ Are you mọ́. listening to me? Do you know why? jẹ́ ẹ mọ ìdí Do you know why? jẹ́ ẹ mọ̀ ìdí Give me 2 reasons. ẹ fún mi ní ìdí méjì. Let me do it like my pastor. agbẹjọ́rò mi ń bẹ lọ́dọ̀ bàbá ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ. Thank you very much. Job ò ní ẹlẹ́rìí. Job have Kò sì ní no agbẹjọ́rò. advocate there Kí mo ní kò ṣe? or his Eo! medical. Ó ní ha! Bá lè ní ẹnìkan kó dúró láàrin èmi àti I would have Ọlọ́run. have a mediator Kó gbọ́wọ́ lé between me and Ọlọ́run God lẹ́gbẹ̀ẹ́. to lay Kó hand dẹ̀ upon bẹ́ God lórí ọ̀rọ̀ mi. and beseech him on my case. Ah! Kò rí. No one, Kí mo ní kò ṣe? no one. Kí mo ní kò ṣe? He had no one. Ìdí kejì nìyẹn. Ó kù dí kan bẹ̀ náà mú bẹ́ẹ̀ kọ́ lọ láàárọ̀. There is another reason for it. Tó fi jẹ́ wípé Ọlọ́run ní gbọ́ ti ọ̀tá kò tí ẹ̀ ní gbọ́. God will never Kò ní hear gbọ́. or listen to enemy. Ìyẹn gan ló bẹ̀rẹ̀. That was Bàbá what tú ẹ̀rí. started it. Ó yá. Akẹ́kọ̀ọ́ Ilana, jẹ́ ìrọ́wọ́ lókè. Onílẹ̀ fẹ́ dá mi lóhùn. Ẹ tún lè fúnni náà dá mi lóhùn lélẹ́yìí o. you can respond as well with Bẹ́ẹ̀ bá fúnni dá mi lóhùn màá gbà o. or sound. Torí bá tẹ bẹ́ẹ̀ kọ́ mu. Ó yá. Torí mo máa ń pariwo ẹ̀ ní gbogbo I do ojoojúmọ́ pé emphasize on it daily Ọlọ́run ní gbọ́ ti ọ̀tá. that God will never listen Mo to lọ́lọ́run ní enemy. ṣe. Ọ̀dà kí n tó sọ ìdí tí òfin ní gbọ́ yẹn gan ìdí wo ni Before I òfin ní say gbọ́ that. ni mò ń sọ. Ìdí wo ọ̀yà jẹ́ ká dáhùn ẹ̀gbẹ́ gbogbo ẹ̀ àkójọ yes baba. Let's just answer. Ẹ ṣe That is, we never break the law of ọmọ God, ìyá ilé tẹ́ ẹ bá mi sọ lẹ́. or we didn't break the law of Satan, Mama. but that of God. Mama yes. Pardon. He paid all. Ó Màmá san ní gbogbo Jésù ti san gbogbo àjẹ́. gbèsè, olóòsì ti parí. Mọ̀mọ́ wà lójú ọ̀nà. Mọ̀mọ́ wà They are lójú still ọ̀nà. on the way. Ìkan wà níbẹ̀ tún bá ti ṣẹ̀kọ́ débẹ̀. Màá máa ké ọkàn mi á ké màá máa hó gan-an. Ó ti There di is débẹ̀ láàárọ̀ one yìí. that I do Màá máa ké màá máa usually lay ké more yes emphasis yes. on. Ẹ ṣe ṣùgbọ́n kẹ́nẹ́ kan ṣẹlẹ̀ kó tó gòkè lọ sọ́run yẹn. Kó tó gbẹ́bọ̀ lọ sọ́run yẹn. Before the ascension of Christ, something had happened. Máa kọ́ kí n máa gbọ́. Kò tí ì tán. Kò tí ì tán jẹ́ ẹ máa gbọ́. Bóyá tẹ́ ẹ bá débẹ̀ máa mọ̀. Bóyá màá gbọ́. Jẹ́ kí n gbọ́. Kí ló ṣẹlẹ̀? Ó wọ̀ mí láṣọ. Ó sọ bẹ́ẹ̀. Ìyàwó ti Àti ìbíyàwó ti ṣe ara rẹ̀ lọ. sọ́sókè. Ọkọ mi yóò yọ gidigidi ní Ọlọ́run mi. Ẹ ṣe ẹ wà lójú ọ̀nà dáadáa. You are still on Ẹ the fẹ́ way. sọ̀rọ̀ ẹ correct yes yes. Psalm 18 verse 40.
Psalm ò fẹ́ ka sáàmù yẹn bí tí bò ti tún bá ti dé ẹ̀ màmá kéwù tó líìdì sí nìyẹn. ìwọ sì yẹ ẹ̀yìn àwọn ọ̀tá mi padà fún mi. nígbà tí a dá wa láre nínú Jésù When mo we are láṣẹ justified in Christ Jesus, ìdáláre yẹn ni agbádá our justification is that the garment of righteousness. nígbà tí ìmọ́lẹ̀ wọnú ọkàn When wa the light penetrates ìmọ́lẹ̀ our ti heart, wọnú the light ọkàn is wa in our heart àti already. fún wa ní ẹ̀dá Ọlọ́run Been given the mú nation of àjọ God. ẹ̀rí kúrò ní ara rẹ̀ Take away the mú feeding àjọ ẹ̀rí kúrò garment. ní Take ara away rẹ̀ the feeding bí garment èṣù from ṣe him. dúró ti Sakaraya ló tún dúró ti Satan Joshua rẹ̀ stood by Zechariah nígbà tán ní ká mú aṣọ kúrò níbẹ̀ ikú lè until sùn kiri lé. the commandment came out that remove the filthy garment, and he escaped. He ran away. So nígbà tá a bá ti mú ọwọ́ ẹ̀ṣẹ̀ kúrò lára wa Once the sin is tí a mú aṣọ removed, ẹ̀ṣẹ̀ kúrò lára the wa garment of sin is removed. tí èṣù ń wá ní ẹ̀ṣẹ̀ What Satan is looking for Kí mo ló is ń wá? sin. nǹkan méjì ló ń jẹ́ kéṣù ṣiṣẹ́. Two things Tó bá normally ti rí lead ẹ̀ṣẹ̀, Satan working in ó ń bọ̀. one's life. When sin is there, he àwa will dúró come. tì ọ́ báyìí He will stand by you. tó bá ti rí ẹ̀dá ẹ̀ṣẹ̀ àwa dúró When tì the ọ́ báyìí. nature of sin is there, he will stand àwa by wo you. lẹ́ẹ̀lẹ́ yín Then he examine your family background. àwa wo bí tán bí ọ He will examine your family background. èpè wo ló wà nù lẹ́ẹ̀lẹ́ bí If there is any causes in that family, èpè wo ni ìyá ńlá ẹ̀ forí gbà tó wà nílẹ̀ bí which cause has your father or Awo forefather ti bàbá. inherited? He will look at the father's àwa wọ̀ side, dáadáa then he will look at you very àwa well. mú kan nínú He ẹ̀ will not pick one of those àwa causes. fi fìlà ẹ̀ díẹ̀ lórí tàbí kó If fi he gèlè put ẹ̀wẹ̀ it lórí upon that person, máa bá yẹn yí. then you'll be struggling with that. kò sí nǹkan míì tó ń ṣe jù bẹ́ẹ̀ tó That bá is tó lọ tó bá tún all jàjàkadì yeah. títí tí o kì í ṣe gbogbo èpè inú ilé ló máa mú ìkan ló máa mú. He will not take all the causes in the family. He ẹ will wo just lé take one. Jóábù Look at Joab. wọ́n gbé nǹkan mẹ́rin kalẹ̀ bẹ́ẹ̀ There are about kì 4 í or ṣe 5 ẹnìkan náà máa things. kó mẹ́rẹ̀ẹ̀rin lé lórí. Those 5 things will not be put a into máa one rí person. ẹnìkan nínú ilé tá a máa tọrọ jíjẹ That a beggar will not be found wanting here. ẹnìkan á dẹ́tẹ̀ There will be a leper. ẹnìkan á máa tẹ̀ pa Someone walking with steel. wọ́n á fẹ́ dà pa ẹnìkan Somebody killed with sword ó ti wà lẹ́ẹ̀lé wọn. is already there. tábà ti wá rẹ́ ẹnìkan tó jẹ́ pé ẹ̀dá ádámù ló wà bẹ́ẹ̀ tí ó ti rí gbà. If there is anyone in that family with Adamic nature, Ee, without ayé dùn salvation, bá jayé o. The life is ayé dùn o. so sweet, òun lẹ káàbọ̀. then Satan will welcome him. wọn náà ti gbọ́n tó báyìí. You are matured enough. kò gba Jésù ó dẹ̀ ti gbọ́n ó dà. You didn't accept Christ and you are nínú mature. ilé bí o. In this family, dẹ́tẹ̀ máa ń wà ń bẹ́ o. we always have ẹni a máa ń leper tọrọ wà there. ń bẹ́ o. Beggars, ẹni a máa fi dàgbà wà ń bẹ́ o. person killed with sword will be èwo ló there. wù ọ́ dà mú kan Which one do you want? kó o tó sọ̀rọ̀ o ti rọra mú kan o ti gbé Before fìlà. you even respond, he will choose one for you. so gbogbo ohun tá à ń bá yí. All we are táwọn wòlíì entangling máa ń sọ with, wípé àjẹ́ ilé ló ń jẹ yín. that the prophet will be Àjẹ́ deceiving ilé ọ̀hún rè you, ni o, that the witches kí ni and mo wizards. pè é? Those are the witches and wizards. ee o tó wà ń bẹ̀rẹ̀ ṣùgbọ́n nígbà tí a bá ti mú ẹ̀ṣẹ̀ kúrò ìtumọ̀ pé èmi kò rí ẹ̀ṣẹ̀ níbẹ̀ The moment sin èmi is kò rí removed, àṣedédé níbẹ̀ wọ́n that is wọ́n the kọ meaning lórí that I see yẹn no agbádá iniquity. òdodo agbádá ìgbàlà that is garment of salvation, ṣẹ́kọ̀ ń yé mi garment of righteousness. ẹ o tó bá ti débẹ̀ báyìí tó bá ti ń bọ̀ Once he Torí gets kì í rí there, and ìmọ́lẹ̀. see, because he cannot see inú light, òkùnkùn ló ń gbé he dwell in darkness. sẹ́wọ̀n pé mo ti lo ẹ̀kọ́ fún yín I've told you once, tí ojú bá ti mọ́ kí gbogbo Once. ẹran kó máa ṣe the sunshine, Kí lẹ́ran kó máa every ṣe? beast will Padà sí disappear. ìlú ìgbà tó kùkù sí lórí igi àgbélébù During the darkness kí of the lẹ́ran kó wá cross, ṣe what happened? The beast, Eo, they all gbogbo came wọn out. jáde They all came out. nígbà tí ẹ̀dá ẹ̀ṣẹ̀ wà nù Jésù When the ìgbàlá nature lórí of igi sin was àgbélébù found in Christ Jesus on the cross, ṣẹ́kọ̀ ń yé mi do we understand? òkùnkùn bò Darkness encompassed him. àwọn ajá yí mi ká Dogs surrounded àwọn me. màlúù Báṣánì rè wò The womb kéde of Bashan, hàn look at gbogbo lion. wọn yanu wọn sí mi They opened their mouth unto gbogbo me. wọn dúró tì mí They stood by me. wọ́n fẹ́ rẹ́yìn mi They want to kill me. Ọlọ́run mi My God, Ọlọ́run mi my God, èé ṣe tí o fi why hast thou forsaken me? èé ṣe tí o fi Why hast thou forsaken Ọlọ́run náà me? ò dẹ̀ dáhùn And God refused to respond. ṣùgbọ́n ní kété But immediately tó ké nínú ipò òkú he cried tí ìmọ́lẹ̀ from the wọlé dead, and the gàlà light kí ni mo ló wọlé penetrated. kí mo ló wọlé When the light entered,
bí mọ́lẹ̀ ṣe wọlé báyìí. The moment the light Ìyè entered, wọlé. light followed. Yẹn náà fẹ́ máa kà lẹ́ẹ̀kan. That is what the woman was about to read the other time. Bóyá màá ṣe ẹ̀kọ́ débẹ̀. Maybe Gbogbo it- tọ́lọ̀ onílọ́run pátápátá ló fi jà lọ́jọ́ yìí. All what God had, as Azana used Bí to fight ìmọ̀lẹ̀ that ṣe day, wọlé the moment, immediately the light entered, ni ìjà bẹ̀rẹ̀. then struggle started. Torí Ọlọ́run fẹ́ ṣiṣẹ́. Because God want to work. Ó fẹ́ ṣéǹjì gámẹ̀ntì. God want to change his Ó fẹ́ garment. gbé agbádá wọ̀. He want to put on Ó fẹ́ him gbé agbádá garment wọ̀. of Ó righteousness. fẹ́ wọ̀ láṣọ òdodo. Want to put upon Ó fẹ́ you garment of righteousness. Fẹnumọ́ lórí ọ̀rọ̀ ọmọ yìí. Silence over him. Fẹnumọ́ lórí ọ̀rọ̀ ọmọ yìí. Still, Tó over o his bá faith. sọ̀rọ̀ mi ò ní gbọ́ lórí ọ̀rọ̀ ọmọ yìí mọ́ o. Shout Say anything I will not hallelujah. miss. Hallelujah. 18 Onídàáfídì Verse kejìdínlógún 28. ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n. ẹ̀kọ́ ayé Nítorí wa. ìwọ ni yóò tan fìtílà mi. Ìwọ ni yóò tàn. Fìtílà mi. Ìwọ ni yóò tàn. Fìtílà mi. Olúwa Ọlọ́run mi yóò tan ìmọ́lẹ̀ sí òkùnkùn mi. Olúwa Ọlọ́run mi yóò ṣe kí ni mo pè é. Lord my God, my candle. Ẹ wá kọjá sí ẹsẹ̀ ìkẹfà. Verse 6. Mo ti bọ́ sí Psalm 18. Nínú iṣẹ́ mi, èmi ké pe Olúwa. O. Èmi sì sọkún pé Ọlọ́run mi. Ṣé ẹ rí inú ìṣẹ́ tó wá ń ṣẹ́ wa yẹn? Whichever Tí anguish ẹ̀ṣẹ̀ jẹ́ ká we find ṣẹ̀ṣẹ̀ ourselves, yẹn, that is iṣẹ́ kan sin cause. ṣoṣo tí o lè ṣe. The only thing you can do at that moment, Tọ́lọ́run ń béèrè what lọ́wọ́ God rẹ is requesting from you, nínú wàhálà rẹ in that your trouble, ni kó o ké pe Olúwa. is for you Kí to mo ní kó o cry ṣe? unto God. Má máa bú o. Don't Má máa sọ pé àjẹ́ ló ń jẹ ọ́ o. Don't grumble. Má máa sọ Don't pé ayé ń accuse ṣe ọ́ any o. witches. Don't Kí say ló máa somebody ṣe is ẹ̀yin ọmọ Ọlọ́run mocking you. o? All you need to do is to call upon God. Jésù olùgbàlà Jesus our Savior, tí Dáfídì ń sọ àsọtẹ́lẹ̀ rẹ̀ that David was prophesying about, ló wá ní nínú ìgbà tí mò ń ṣiṣẹ́. said, "Why I'm Mo angry, ké pe I Olúwa." call upon God." Ẹ ká ẹsẹ̀ ìkẹfà yẹn dáadáa. Nínú iṣẹ́ mi, èmi Bẹ́ẹ̀ni. ké pe Olúwa. Bẹ́ẹ̀ni. In my distress, I cried out to the Lord. Èmi sì sọkún pé Ọlọ́run mi. Yes, I prayed to my God for help. Yes. Ó gbóhùn mi látinú tẹ́ḿpìlì rẹ̀ He wá. heard me from his sanctuary. Ẹkún mi sì wá sí iwájú rẹ̀. Ẹ má My gbàgbé mercy reached Don't his forget. ears. ọjọ́ àlàáfíà là ń múra ogun. We prepare in the day of peace for war. Jésù ti lọ nínú ọgbà Gẹ́stímánì Jesus in the Garden of nígbà Gethsemane, tí Bẹ́ẹ̀lì máa sọ̀rọ̀. when the Bible will relay Nínú it, Kọ́ríńtì Hébérù ni Kọ́ríńtì kan. in Hébérù orí Hebrew, karùn-ún ni. Hebrews chapter 5, Ẹsẹ̀ yìí ó ní ẹni ní ọjọ́ rẹ̀ nígbà tó wà nínú ara. he in his day in flesh. Jẹ́sẹ̀ kẹsàn-án kan. Ẹsẹ̀ ìkejì ẹ ṣe. Ẹni ní ìgbà ọjọ́ rẹ̀ nínú Nígbà ara. tí Jésù wà nínú ara. In the days of his flesh, Jesus offered up definite prayer, special petitions. Ṣé ẹ gbọ́? Ó gbàdúrà. Àdúrà He prayed. tó ní kókó. Tí ó fi ẹkún rárá àti Prayer omijé with gbàdúrà. point. Àdúrà yẹn ní kókó ohun tó There ń is a dojú kọ. point. For Ó that, ní ohun tó Focus dojú that prayer kọ. on something. Ó fi ẹkún àti omijé rárá. Gbàdúrà. Képe Ọlọ́run. Weeping You are and reading. tears. Tí ó Call sì upon bẹ̀bẹ̀ God. lọ́dọ̀ ẹni tí ó lè gbà á sílẹ̀ lọ́wọ́ ikú. Ó bẹ̀bẹ̀ lọ́dọ̀ ta ni. Lọ́dọ̀ ẹni tí ó lè Supplicate gbà á sílẹ̀ lọ́wọ́ ikú. unto him that A can sì deliver him gbóhùn from rẹ̀ death. nítorí ẹ̀mí ọ̀wọ̀ rẹ̀. Torí ó bọ̀wọ̀ fọlọ́run. Sọ ìwọ ẹ̀. Because Sọ ìwọ ẹ̀. he honored in the God. days of his flesh, Yes, when this was human. Jesus offered up definite, special petitions Àdúrà tó dá yàtọ̀. for that which he not only wanted but needed, and supplications with strong crying and tears. Jẹ́ ẹni bẹ́ẹ̀ yẹn. Ó sunkún. Ó ké. He wept. Ó sọkún. He cried. To him who was always able to save him out of death, and he was heard because of his reverence toward God. Ó His- ti rí i pé wọ́n máa gbé ẹ̀ṣẹ̀ sí òun lára. He had known Tẹ́ṣẹ̀ bá that ti sin will be wọlé, put upon him, that ikú dé, the moment sin ìnira entered, dé, death, wàhálà dé. affliction, trouble will Ìyẹn ló follow. wá ń bẹ̀bẹ̀. That was why he was Ní rántí pacifying pé God. Lùkù gbàdúrà yìí pé ó Remember gbàdúrà Luke yẹn ẹ̀jẹ̀ oògùn ara rẹ̀ dàbí that kíni he o. prayed. The sweat was Ó ń just bẹ̀bẹ̀ fún a blood. ìgbàlà tó ń bọ̀. He was praying Bí for the Jónà coming ṣe bẹ̀bẹ̀ salvation. Like nígbà tó wà Jonah, ní omi. when he was in the belly of waves. So ọmọ ènìyàn nínú bá a ṣe bí ọ̀sáyé. Man, naturally as you were born,
ó bá wàhálà ńlá pàdé. There is no way you can do it. You come Kò ní across tó àdébí tó mọ problem. nǹkan tó yẹ kó ṣe. You get to a point. Ìyẹn you la don't know fi ní what ká to do. máa kéde ìrere. That is why we proclaim the Tó gospel. bá tó wá gbọ́ ìrere, Once you hear the gospel, wàá wá mọ ẹni tó yẹ kó o ké pè. then you will know whom to call Wàá wá upon. mọ ohun tó yẹ kó o You ṣe. know what to do. Kì í wá ṣe ilé adáhùn ṣe ló máa lọ. You don't need to go to Kì í ṣe herbalist ilé wòlíì ló or máa a lọ. prophet. Kì í ṣe pé wàá kí fà. You don't need to praise Kò oracle. ń ṣe pé wàá pọnmi You àdúrà. don't need to fetch any water. Kí ni Bíbélì ní kẹ́sì ẹ̀yin ọmọ Ọlọ́run? What is the commandment of the Bible? Mẹ́kọ̀ọ́. a ké pe ọlọ́run. Kẹ́kẹ́ pé ẹni tó lè gbà Call yín. upon him that can deliver. Ikú wà nù lẹ́lẹ́ yín. Death is there in your family Ẹ̀ṣẹ̀ wà nù background. ara rẹ̀. Sin is in your body. Kán má lọ lé yín. Even without Kàn going to bọ́ your sórí ilẹ̀ family ayé. house. Upon the land. Eléyìí tó wà lórí ilẹ̀ ayé. The one upon Tó the bá ti land. jẹ́ pé ẹ̀jẹ̀ Ádámù ló wà nínú ara rẹ̀. If you are Gbogbo still a nǹkan kọ́ natural sórí ilẹ̀ man, yẹn náà ti máa mú kan. just Satan will take one of Ṣùgbọ́n those kò things that were on ground nígbà tí before. gbogbo wa ń jáde lọ. When we were going out, Tí gbogbo wa túká ní Bábélì. when we scattered in the Babel, Oníkálukú gbòrìṣà dání. everyone go Ní along Bábélì with oníkálukú forí their gbègbè. idol. Oníkálukú lọ síbi tó lọ. Everyone So just ilé go tó on his oníkálukú way. wa ń kọ́. Oníkálukú wa bẹ̀rẹ̀ sí í ṣe ohun tó wù ú. In their Nínú tó oníkálukú individuality, ṣe they now yẹn, do what they Ní like. àwọn bàbá ńlá wa bẹ̀rẹ̀ sí í jẹ èso àjàrà. What everyone were Kí mo ní doing bàbá is, kí ni mo mú bàbá wa jẹ? that is, our forefathers Ew. felt Ibẹ̀ the láti ń fruit. bímọ. There we Ìgbà give tí back to Ádámù children. jẹ èso àjàrà. When Adam eats, Ó bí Káínì àti Ábélì. Ẹ̀yìn That wọn day, kan. he gave birth to Cain and Abel, and they are eating to a certain So head. láti gbà yẹn ni wàhálà ti wà nù rẹ̀. Ever since then, trouble started. Kí mo ló wà nù rẹ̀ lé? Èèwò Trouble has Wàhálà been tó lẹ̀ wà nù in the lẹ́lẹ́ family yẹn. background. tí èṣù fẹ́ mú lò yẹn. What Satan wants to Ìjọ́ tọ́lọ́run use, bá that's ti rí how. pé ìjọ́ tọ́lọ́run bá ti mú aṣọ ẹ̀ṣẹ̀ kúrò lára rẹ̀. The day God removed the garment of Ẹ má sin gbàgbé àlàyé tí from mo you, ṣe síbẹ̀ o. don't forget Èṣù my ayé ẹ̀yìn explanation. padà. Kí mo ló máa ṣe? Satan will turn. Kí mo ló máa ṣe o? He will turn his Kí back. mo ló máa ṣe o? He will turn back. Ṣùgbọ́n nígbà tí Jésù fẹ́ gbà wá, But when Jesus ó wanted to gbé wa deliver us, síkù. he put us in Ó his wá ké pe belly. Ọlọ́run. He cried unto God. Ìgbà tó wá wọnú òkùnkùn, When he entered ó into wọnú darkness, òkùnkùn ayé wa. he entered into our darkness. Ó wá kó wa lọ síbi tí wọ́n so wá mọ́lẹ̀ sí. He took us to where we were Ibi tí chained, àkọọ́lẹ̀ ìparun wà lọ́rùn where àpáàdì. our destiny were tied. Àkọọ́lẹ̀ tó wà lórí gbogbo èèyàn ni pé ṣe lẹ́ẹ̀ parun. The Ẹ document ní upon kúrò. everyone is that Ìbínú you ló will wà lórí gbogbo destroy. èèyàn That is pátápátá. death upon human Ọ̀run beings. àpáàdì la dẹ̀ so wá mọ́lẹ̀ And sí. we were chained down Bẹ́ẹ̀ into náà hell. àpapọ̀ ní gbogbo apátápátá. Thus, like a domesticated animal, Wọ́n máa rear pa lọ́jọ́ for kan. killing, Tí ìbínú Ọlọ́run máa bá tiẹ̀ jẹ́. that the wrath of God will descend upon Jésù him. wá one day. sọ̀kalẹ̀ lọ. Jesus descended down there. Inú ibẹ̀ yẹn ló sọ̀kalẹ̀ lọ sí. He descended Igbe tó ń there, ké yẹn náà ló ń ké lọ. and he was crying, Olúwa gbà mí. God, Olúwa deliver me. gbà mí. Lord, deliver Ìyọnu me. dé. Trouble has started. Psalm 69. Orin Dáfídì orí Ìyẹn tiẹ̀ kébù kọkànléláàádọ́rin. sí ẹ̀ dáadáa. That one proclaim it 69 kébù sí ẹ̀ very dáadáa. well. Ǹjẹ́sẹ̀ kejìlá kọ́? Be verse Psalm 12. 69. Psalm Orin 69. Dáfídì orí Psalm kọkànléláàádọ́rin. 69. àwọn tí ó jókòó lé ẹnu bodè ń sọ̀rọ̀ sí mi èmi sì di orin àwọn ọ̀mùtí Máa kà á. Màá mú ẹsẹ̀ tí mo fẹ́ lò máa kà á. ṣùgbọ́n bí ó ṣe ti èmi ni Bẹ́ẹ̀ni. But as for ìwọ ni me, èmi ń gbàdúrà mi sí my Ìwọ prayer ni is to èmi you. gbàdúrà mi sí. olúwa Oh Olúwa. Lord, ní ìgbà ìtẹ́wọ́gbà Bẹ́ẹ̀ni. at an acceptable and opportune time. Yes. ọlọ́run nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ dá mi lóhùn Dá mi Oh lóhùn. God, in Okay. the multitude of your mercy and the abundance of Ẹsẹ̀ your loving kẹrìnlá kindness, lẹ ti máa- heal me. yọ mí kúrò nínú ẹrẹ̀ Rescue me out Yọ of the mí. snare, Yọ mí. má ṣe jẹ́ kí èmi kí ó rì Má jẹ́ and let rí. me not sing. Abẹ́rẹ́ nígbà ní kí a gbà mí lọ́wọ́ àwọn tí ó kórìíra mi Let Nígbà me be ní kó delivered gbà from mí. those who Yọ hate mí. me, Yọ mí. àti nínú omi Bí àánú jíjìn gbà from mí. out of Yọ the mí. deep water. Má jẹ́ kí n rí. That I must not Má jẹ́ kí sin. wàhálà ẹ̀ pa mí. Don't allow this Yọ trouble to mí. overcome me. Yọ mí. Save me. Yọ mí. Save me. Yọ mí. Save Sọ́sọ́ me. kìkì ń gbọ́. Má Ẹsẹ̀ ṣe jẹ́ kí- kẹrìnlá.
yọ mí kúrò nínú ẹ̀rẹ̀. Rescue me out of the mail. Yes. má ṣe jẹ́ kí èmi kí ó rì. Yes. And let me not sink. gbígbà ni kí o gbà mí lọ́wọ́ àwọn tí ó kórìíra mi. Let me be delivered from those who hate me. Yes. àti nínú omi jíjìn wọ́n ni. And from out of the deep waters. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. bó ṣe wà lọ báyìí ló ń ké bí Jónà ṣe ń ké náà nìyẹn tó ń ké bó ṣe ń ké nìyẹn. As he was going, he was crying. Likewise, Jonah. bí Ọlọ́run ṣe gbọ́ àdúrà yẹn As God hearkened to their prayer, practical ẹ̀ the ní Psalm practicality of 18 wá it fi hàn kí lọ Ọlọ́run ṣe nígbà was tó well ní Jésù revealed níbẹ̀. in Psalm 18. torí bẹ́ẹ̀ ni mo ti lo ẹsẹ̀ pé Ọlọ́run ní gbọ́ ti ọ̀tá lórí. That was why I said, God will never Ẹ bọ́ listen sí to ẹsẹ̀ enemy ìkeje, Psalm upon 18. you. ẹsẹ̀ ìkeje Psalm 18 mo ti sọ dẹ̀kọ́. Then the earth quaked nígbà tí and rocked. Ọlọ́run fẹ́ yọ wá When God was about to tí deliver Ọlọ́run fẹ́ us, yọ wá about to deliver us, Ọlọ́run mi ilẹ̀ mọ́ ọ̀tá. He nígbà shook náà ni the ilẹ̀ land. mì. ṣé ẹ ti gbọ́ wọ́n sì wárìrì. ọwọ́ ọ̀tá ó lọ sọ́run àpáàdì yẹn He Ọlọ́run descended to dàbẹ̀rù hell. God scattered the whole ṣe. place. máa kà. ìpìlẹ̀ òkè pẹ̀lú ṣídìí. And ó the sì mì. foundations of the mountains were trembling. Yes. nítorí tí ó bínú. And were shaken because he was angry. bẹ́ẹ̀ni ẹ̀fín ti ihò imú rẹ̀ jáde. tó ń gbọ́ Smoke went up out of his nostrils. Ọlọ́run ń jà lórí ọ̀rọ̀ wa nìyẹn. God was tó fighting wọ́n ti against jà kọjá Ọlọ́run ti So jà that kọjá battle is lórí already ọ̀rọ̀ wa settled. ibi ò ní bá yín lórúkọ Evil Jésù. will not be Amen. tó bá jẹ́lẹ̀ ilé yín If it's your family ohun tó ń da ayé background, ẹrú wà that is what is threatening ìpìlẹ̀ your ẹbẹ̀ life, remain Olúwa there. mi. I said the foundation of that family has Olúwa been ṣe. shaken by God. Ọlọ́run ṣe. Olúwa mi ìpìlẹ̀ mi God shook the ó foundation. di gbogbo bẹ̀ pọ̀ He pátápátá shook the whole thing. pé ibi tó wà nù lẹ́lẹ́ yìí That the kò evil ní in your bọ́mọ family ìjà mọ́. will never have Bàbá ti rí power ẹnikẹ́ni tó over you. dìde tó dì mọ́ mi. If we can see Ibi anyone ilẹ̀ in that ẹlẹ́yìn family kò clean ní unto bọ́mọ you, ìjà. the evil in that family will never come Àkọọ́lẹ̀ tó wà over you. lẹ́ẹ̀bẹ̀ kò ní ṣẹ The lórí ẹ̀. document there will never come to pass Èdè over mi ní you. kẹ́ máa wo Always torí watch orí my ilẹ̀ la language. kọ gbogbo wàhálà. Because all the trouble Ìpìlẹ̀ affecting ẹbẹ̀ man mì. is upon the ground. The foundation was shaking. Kí mo ló mì? He shook the foundation. So ìbáàjọ́ ọgọ́rùn-ún èpè ló wà nù ilé yín. Be it 100 Ìbáàjẹ́ ọkàn ló ń causes. ba gbogbo wọn jẹ́. If it's only one that is ruling there. Ìbáàjẹ́ ọkàn ló ń ba gbogbo wọn If jẹ́. there is only one ruling there. Ẹnìkan ló ń bá mi sọ̀rọ̀ lánàá. Somebody was discussing with me Olóhùn tó pẹ́ lọ́wọ́ Ọlọ́run. yesterday. Said it thank God. Ó ní ìyá òun. That his Ó ní mother, ohun tó wà nílé ibi tí wọ́n bí. something that Ṣe ni is wọ́n máa ń tètè in her own kú. family, that they die prematurely there. Ó ló já èdè yẹn. She Ó broke ló gba that. Jésù ni. She broke that cord or that Ó bandage. ló já èdè yẹn. He broke the bandage. Ó wá kú ní 84. She died at 84. Wọ́n àyín mo ní kò tiẹ̀ mo ló tiẹ̀ mo ní kò tí yẹ kó kú gan. I said she's supposed to be Mo alive. ní kò tí ì ṣe. Torí ó ti gbàgbọ́ ṣùgbọ́n ó bu Ọlọ́run kó máa mú lọ ní But so. Kì í it pleased ṣe God to èpè take inú her. ilé yín ló ń èpè tó ń pa wọ́n nínú ilé yín kò ó dọ̀dọ̀ ẹ̀ kò rí. The causes that were running their family got to her, gbọ́ but ọ̀tá pé a she máa mú couldn't wọn find lọ ìwọ her. náà máa lọ o. Ọlọ́run fetí sí gbé ọ̀tá. God never Lórí ayé listened rẹ̀ to Ọlọ́run ní enemy. gbọ́ ti ọ̀tá lórí ọ̀rẹ́. God will Amen. never listen to enemy over your case. Ṣé ẹ̀kọ́ ń yé mi bẹ́ẹ̀ ni? Do we understand? Tó bá jórí ilẹ̀ ni If it's upon the ground, ni wọ́n fi ọ̀rọ̀ rẹ pamọ́ sí. that your case is hidden there, Kán rí mọ́lẹ̀ maybe tó bá buried. lọ́run àpáàdì ni. If it's in hell, Jésù sọ̀kalẹ̀ lọ́ọ̀bẹ̀. God, Jesus descended down So there. ibi ilẹ̀ ilé wa. The evil in Lórí our ẹsẹ̀ family mi. house. Mi ò fẹ́ kó sùn ní o. I don't want you to Ibi sleep. tó Rise wà up on your nílẹ̀ feet. ilé wa àtàwọn ìpè tó ń jà lórí All ilẹ̀ those ilé wa causes running in kò my ní bá mi family jà mọ́. will never have Wíbẹ̀ power lórúkọ over me. Jésù kò ní bá mi jà It mọ́. will not have power over Orí me again. àjíǹde mi ìpínlẹ̀. Because resurrection shook the foundation. Àjíǹde Jésù mi ìpínlẹ̀. Resurrection of Christ shook the Ó mi foundation. ìpínlẹ̀. It shook the foundation. Ilẹ̀ mi. The land Ilẹ̀ shaking. mì. The land shaking. Ibi tó wà nílẹ̀ ilé wa ò ní ràn mí Even mọ́. in my family background, you never Kò ní have bá power mi over jà me. mọ́. Will not fight me again. Kò ní lọ́wọ́ lórí ọ̀rọ̀ mi They mọ́. will not have upper hand. Kò ní in my lọ́wọ́ case. lórí ọ̀rọ̀ mi Will mọ́. not have upper hand on me.
máa dárúkọ rẹ o. àìsàn rẹ lé yín. The sicknesses in your family house. wọn à ń kàwé níbẹ̀ wọn à ń ṣe rere They níbẹ̀. don't normally do good in your ìyẹn ò family. ṣèpín tèmi That mọ́ is o. not my portion. ìyẹn ò ṣèpín tèmi mọ́ Not o. my portion again. ìyẹn ò ní ṣe lórí ọ̀rọ̀ ayé That mi will mọ́ o never come to lórúkọ pass in my life Jésù. anymore. kò ní ṣe lórí ọ̀rọ̀ mi mọ́ Will not o. come to pass. Jésù Olúwa wa. In Jesus' name we pray. wọn náà jókòó wá tẹríba. Sit down and bow down your head. kò pe Jésù lẹ́ẹ̀mẹ́ta. Call the name of Jesus 3 pé times. Jésù ìwọ lolúwa mi. Jesus, you are my Lord. tẹ̀rí ẹ̀ bá Jésù ìwọ lolúwa mi. Jesus, you are my ó wá Lord. tún di olùgbàlà mi. You became my ó Savior. wá tún di olùgbàlà You mi. became my ìwọ Savior. nìkan ló tó ní í gbà. You are the only one who can ìwọ nìkan ló deliver. ń yọ ni. You are the only one who ìwọ can nìkan ló ń save. gbà ni. You are the only one who ìwọ can nìkan ló ń deliver. wẹ ni mọ́. You are the only one who Mi can ò wash lè dára mi clean. gbà. I can't deliver mi ò lè myself. ran ara mi I lọ́wọ́. cannot help mi ò myself. lè ran ara mi lọ́wọ́. I can't help ó tó myself. wọnú òkùnkùn ayé mi lọ. You've entered into the darkness of my nítorí náà ó life. tó mi gbà pátápátá. Therefore, you are able to mo save sinmi me. lé orúkọ rẹ o. Trust upon your mo name. sinmi lé ẹ̀jẹ̀ rẹ o. Trust upon your mo blood. sinmi lé ẹ̀jẹ̀ rẹ o. Trust upon your yíyọ blood. ni kó o yọ mí o. Deliver me, o O ní God. jẹ́ kí n rì sínú ẹ̀ṣẹ̀ You o. never allow me o to ní sink jẹ́ kí into n rì sin. sínú You wàhálà ilé wa never allow me yìí o. to sink into the yíyọ ló trouble in máa my yọ mí family. pátápátá. You must save me totally. lórúkọ Jésù ìwọ nìkan ní In Olúwa the name o. of Jesus, you are the Lord. Jésù Olúwa wa. In Jesus' name we pray. sàmì ẹ̀kọ́ kanlẹ̀. Shout a sound amen. ihun tó ṣẹlẹ̀ nínú ẹ̀mí What happens ni spiritually mò ń ṣàlàyé fún is yín. what I'm trying to kó tó di explain. pé èṣù ò ní sọ̀rọ̀ lótí Ọlọ́run kó gbọ́ lórí ọ̀rọ̀ rẹ̀. Before ẹ máa Satan will ka not Sáàmù be able to 18 say yẹn lọ. anything and God tó listen to ṣẹlẹ̀ him on nínú your ẹ̀mí ni mò case. ń kà yìí. yes ó tẹrí ọ̀run bá pẹ̀lú bẹ́ẹ̀ni wọ́n sì sọ̀kalẹ̀ wá bẹ́ẹ̀ni òkú sì ń bẹ lábẹ́ ẹsẹ̀ rẹ̀ ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn kí náà ló wà lábẹ́ ẹsẹ̀ rẹ̀. òkùnkùn He bound the heavens also òkùnkùn máa kà á. and came down. Yes. And thick darkness was under his feet. thick darkness Òkùnkùn biribiri Yé mi mọ́. darkness will not overcome me. ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name we pray. n tó ṣẹlẹ̀ nínú ẹ̀mí nìyẹn o. That was what happened Tó in bá the ti pé spiritual Jésù realm. wọlé tó When ké. you accept Jesus. òkùnkùn akú olókè orí àbọ̀lẹ̀. Satan will just drop Òkùnkùn. from Mi ò your sọ pé head Satan. down to your feet. Òkùnkùn. I mean, darkness rather. mi ò ní Satan òkùnkùn gan. Darkness. àmọ́ bọ̀ lọ́dọ̀ èṣù máa àtúgbónúgbó rẹ̀ kí ni mo korúkọ rẹ̀ àtúgbónúgbó rẹ̀ òkùnkùn tó yà bọ̀ ọ́ The tí wọ́n fi darkness ráyè that jẹ́ encompass ọ́ you. òkùnkùn tó bọ̀ lórí igi àgbélébù The darkness gbogbo wọn that came jókòó upon yẹn him on the cross. òkùnkùn yẹn sọ̀kalẹ̀ sí abẹ́ ẹsẹ̀ Descended bàbá under his feet. òní Paul fi sọ pé Ọlọ́run That was yóò why tẹ Paul said, Sátánì mọ́lẹ̀ lábẹ́ God- kíni yẹn ẹsẹ̀ wà Walk ní upon lọ́rùn. Satan under my feet Máa kà even bíbélì. now. kẹ́kọ̀ọ́ yé wa máa kà á wọ́n sì gun orí kérúbù ó sì fò Ọlọ́run And nìyẹn he rode upon a cherub, a storm, and flew swiftly. Ọlọ́run ni mo fẹ́ travel nítòótọ́ mo fẹ́ Yes. níbi ó ń tí rá wàhálà lórí ìyí ìwà ń lọ sí afẹ́fẹ́ orísun. His Ó ní kí breath- ẹ ti yé eyín afẹ́fẹ́ kàn yẹ That is, afẹ́fẹ́ di ẹ̀rọ ọmọ plane wind produce wind. tí bàbá gùn látọ̀run sọ̀kalẹ̀ wá. And God Gbogbo descended fẹ́ wá down bá through ọmọ it. nínú ìsàlẹ̀ ọ̀run àpáàdì afẹ́fẹ́ kàn yẹ nígbà tó wá sọ̀kalẹ̀. When he descended wọ́n down, fi òkùnkùn ṣe ibi ìkọ̀kọ̀ rẹ̀ Bẹ́ẹ̀ni He made darkness a secret hiding ẹ place. máa mọ̀ túmọ̀ rẹ̀ jẹ́ kí You mo sọ yẹn understand kí n máa As it. his pavilion, his má jẹ́ kí n canopy. kánjú tí o rí pé akẹ́kẹ́ kàn yẹ yẹn ni pé that sọbi tí atẹ́gùn ò wind dé láyé fún mi produce wind. This wind produce wind. ibi tí Tell me atẹ́gùn bá where ti dé we not penetrate into. tí atẹ́gùn bá ti dé Anywhere we can find tí air. atẹ́gùn bá ti dé As long as air is present agbára mi ń there, wọbẹ̀ lọ. that is, my power will be present tó there. bá wà nú atẹ́gùn tó ṣe é lòdì sí àwọn ọmọ Anything in the wọ̀nyí atmosphere that Kó is contrary to máa wó. the children, be Kó pulled máa down, wó. be pulled down, kó máa wó be pulled down. kó máa dé Let ìtẹ̀mọ́lẹ̀ them be traveling in the upon name them. of Jesus. Ní orúkọ Jésù. Yeah. tí atẹ́gùn ò bá ti sínú ẹ̀jẹ̀ ó finish. If there is no so oxygen tó in bá your jẹ́nu blood, ẹ̀jẹ̀ you ni are done. atẹ́gùn wà If Gbogbo ibi tí oxygen atẹ́gùn bá remain kọ sí, there, you see. anywhere air is ó present, gba orí atẹ́gùn kọjá we walk upon air. kí mo ló ṣe àwẹ̀. orí atẹ́gùn so kọjá
kò sún nǹkan tán lè fi pamọ́ sí ọ lára á jáde. There is nothing that can be hidden mo in ló máa you. jáde. àfi tí atẹ́gùn ò bá sí nípa. Except if he is not present ìtú ẹ there. lórúkọ Jésù. In the name of Jesus. lórúkọ Jésù In máa the wí name of bẹ́ẹ̀. Jesus. ìwọ Ọlọ́run ti gorí atẹ́gùn kọjá. You, God, you walk o ti upon gorí here. atẹ́gùn kọjá. You walk upon here. gbogbo ohun tí ibi tí atẹ́gùn bá dé. Anywhere here is gbogbo present. ohun tó lòdì tó wà nú àgọ́ ara mi. Contrary in my tó wà nú ilé mi. in my family o ti house. gorí atẹ́gùn kọjá. Walk upon here. àfi tí atẹ́gùn ò bá débẹ̀. Except if here is àfi not tí atẹ́gùn ò present. bá débẹ̀. Except if here is not lórúkọ present. Jésù kó di ìtẹ̀mọ́lẹ̀. Let them be treading lórúkọ Jésù kó di Let them ìtẹ̀mọ́lẹ̀. be tread upon. lórúkọ Jésù kó pòórá dà. Let them disappear in the name of Jesus. in the name of Jesus. Ní orúkọ in the Jésù. name of Jesus. Ní orúkọ Jésù. in the name of Jesus. Ní orúkọ Jésù. nínú ẹ̀jẹ̀ nínú omi ara àfi tí atẹ́gùn ò In bá the débẹ̀. spirit, in the àfi water tí atẹ́gùn ò bá system. débẹ̀. Except the here is not àfi tí present. atẹ́gùn ò bá débẹ̀. Except if here is not àfi tí present. atẹ́gùn ò bá débẹ̀. Except if here is not present. lórúkọ Jésù kó pòórá dànù. Let them disappear in the name of Jesus. Jésù Olúwa wa. In Jesus' name we pray. sàmì ẹ̀kọ́ kanlẹ̀. máa kà á. ó yá sáàmù là ń kà. ó fi òkùnkùn ṣe ibi ìkọ̀kọ̀ rẹ̀ Ẹ̀hẹ́n. àní àgọ́ rẹ̀ yí káàkiri bẹ́ẹ̀ni omi dúdú àti àwọsánmọ̀ ojú ọ̀run sísú dúdú máa kà á. nípa ìmọ́lẹ̀ iwájú rẹ̀ àwọsánmọ̀ sísú dúdú ré kọjá lọ ṣé ẹni bó ṣe wá ń lọ yẹn. yìnyín Àti àti gbogbo ẹyin tó náà jẹ́ òkùnkùn dúdúdú. Anything torí that Ọlọ́run. is of darkness. ẹ wá fi èdè kan sí nǹkan tó ṣẹlẹ̀ lọ́rùn àpáàdé mò ń ṣàlàyé o nínú ẹ̀mí mò ń túmọ̀ ẹ̀ nínú ẹ̀mí fún I'm yín. trying to give us the interpretation in the spirit. 2 Corinthians orí ìkẹrin chapter 4. ẹsẹ̀ ìkẹfà ni mo fẹ́ kà Verse yìí. 6. mo fẹ́ túmọ̀ fún yín yìí n tó túmọ̀ ẹ̀ nìyí. nítorí Ọlọ́run Ọlọ́run ẹni tó pé kí ìmọ́lẹ̀ kí ó mọ́lẹ̀ láti inú òkùnkùn jáde Bẹ́ẹ̀. For God who said, let light shine out of darkness, yes òun ni ó ti ń mọ́lẹ̀ lé ọkàn wa Yes. has shown Lẹ́sẹ̀kẹsẹ̀. in our hearts. bó ṣe jáde rèé Immediately ìmọ́lẹ̀ ojú went down, rẹ̀ and kó the pọ̀ light in his òkùnkùn face. ọkàn rẹ̀ kó pòórá. All the darkness in your heart be ó disappear. mọ́lẹ̀ nínú ọkàn yín. Lightning there. gbogbo iṣẹ́ in your òkùnkùn heart. nú ayé rẹ̀ Every kó work pòórá dànù. Be disappear in the name of Jesus. ìmọ́lẹ̀ ojú rẹ̀ ìyẹn ló fi gbọ́dọ̀ gbẹ́kọ̀ mo ṣe ń sọ̀rọ̀ láàárọ̀ ìbáyìí iṣẹ́ òkùnkùn nínú ọkàn rẹ̀ kó máa pòórá As dànù. I'm talking now, nínú every work ẹ̀jẹ̀ of ara rẹ̀ kó máa darkness pòórá dànù. in your body, in ìmọ́lẹ̀ your ojú soul, rẹ̀ kó ní kó pòórá dànù. let the in the name of light Jesus. shine. in the name of Jesus. Amen. òkùnkùn lọ Darkness disappear torí ìmọ́lẹ̀ dénú ọkàn because light penetrated Kí ló into dé nú our ọkàn life, yín? our heart. torí o pe Jésù wọlé ọkàn rẹ̀ Because sí yá allow God ojú ẹ̀ mọ́lẹ̀ to yá have the mind open. gbogbo iṣẹ́ òkùnkùn pátá lọ. Every work of darkness disappear. ilékilé tí wọ́n kọ́ sára rẹ̀ kó máa wó pátápátá. Anything built in your ọwọ́ kọ́wọ́ tó body ṣe lòdì kó máa wó pátápátá. be pulled down. Every Gbogbo tá a contrary nà sí hand be báyìí pulled down. bí ọwọ́ Jèrúbámù ọmọ Nẹ́sẹ́bà ti rọ Like the kó hand rọ̀ of Jeroboam, kó rọ̀ son of Nebat. kó rọ̀ kó rọ̀ kó rọ̀ kó rọ̀ kó rọ̀ ìdílé mọ́tì. wòlíì ni àrán A prophet was sent to him. ó débi pẹpẹ He goes ó to ní the ìwọ altar. pẹpẹ Said, you altar. gbogbo eré ẹyí dànù bẹ́ẹ̀ ni All the ashes Jèrúbámù ní kán mú fell. ọwọ́ tó nà báyìí ó rọ And the king gbogbo owó dànù lórí ayé rẹ mo ní kó rọ every hand mo stretched ní forth, kó rọ let them be crippled. mo ní kó rọ Let them be crippled. torí ìmọ́lẹ̀ ojú rẹ̀ Because of the you are reading light of his face. bíbélì oya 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 For God who said, let light shine mo out ti of bọ́ sí darkness, Sam mo ti kú òní bẹ́ẹ̀ yẹn mo ti máa bá mi lọ nípa ìmọ́lẹ̀ ojú nípa rẹ̀ ìmọ́lẹ̀ iwájú rẹ̀ bẹ́ẹ̀ ni àwọsánmọ̀ sísú dúdú ré kọjá lọ oore kan já lọ yìnyín àti ẹyin náà bẹ́ẹ̀ ni Olúwa sán àrá pẹ̀lú lé Ó, kò sún tí ò fẹ́ jà He fought with all ó sá àrá arsenal. pẹ̀lú ọ̀gá ògo sì fọ́ ohùn rẹ̀ ọ̀gá ògo ṣe kí ni mo pè é fọ́ ohùn rẹ̀ yìnyín àti ẹyin náà lóòótọ́ ó rán ọfà rẹ̀ jáde ẹ ṣe ó sì tú wọn ká ọ̀pọ̀lọpọ̀ mọ̀nàmọ́ná lé ó sì fi ṣẹ́ wọn ó ti túútú tó kí ló wá fi tú wọn ká What did he use to bíbélì ló máa scatter ń them?
túmọ̀ bíbélì. Bible interpreted tó jẹ́ itself. kọ́lọ́run wá ṣe àṣeyọrí gangan. What brought about the victory? ẹ má gbàgbé ìbéèrè tó gbé mi dé gbogbo ẹ̀kọ́ Don't yìí. forget the question that brought us there. iṣẹ́ tó ń ṣẹlẹ̀ nìyẹn. That was what is happening now. Jésù olùgbàlà Jesus our Savior. ńgbà tó kóòtù Isaiah 61 When he was quoting Isaiah chapter 61, ó kóòtù pé gbogbo àwọn tó wà nù túbú tó wà nù ìgbèkùn òun ló lọ bá wọn. and in prison, ṣùgbọ́n kí in bẹ́ẹ̀ lè chains. ṣe àṣeyọrí. But for the ló sọ successful pé of that thing, mo ń yọ̀ gidigidi nínú Olúwa. said, I rejoice greatly 61, in the Lord. verse 10 ó wọ̀ mí ní aṣọ He put ó garment wọ̀ upon mí ní me. agbádá He put garment upon me. kí mo ló ṣe kí ló mú wíwọ̀ aṣọ wá. What brought about the putting on of Sakaraya garment? orí ìkẹta Ìwé Zachariah chapter 3 ẹ̀ka ẹsẹ̀ ìkíní àti kejì. Verse Ibi tí 1 mo lọ and ní ó sì fi ẹsẹ̀ Jóṣúà kẹrin. lórí àlùfáà hàn mí. bẹ́ẹ̀ni ó dúró níwájú áńgẹ́lì olúwa. bẹ́ẹ̀ni. Sátánì sì dúró lọ́wọ́ ọ̀tún rẹ̀ láti tó kọjú nínú ìjà ìrìn sí àjò ẹ i. láyé In your bẹ́ẹ̀ journey ti in ṣe dúró life, ti ẹnìkankan wá Satan stood by everyone láti máa fẹjọ́ wa sùn just to report us, láti máa kó bá wa to implicate láti us, máa rojọ́ mọ́ wa. to accuse us. nǹkan tó dẹ̀ fi rojọ́ mọ́ wa And the kí ló reason of ṣẹlẹ̀ the sí Joshua accusation bẹ́ẹ̀ yẹn is what really happened to Joshua there. máa kà á. olúwa sì fún Sátánì pé olúwa bá ọ wí Wọ́n ní ìwọ wọ́n Sátánì. wọ láṣọ èrí ẹ bọ́ sẹ́sẹ̀ kẹta a sì wọ Jóṣúà lé aṣọ èérí. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ yẹn. ó sì dúró níwájú áńgẹ́lì awọ náà. Joshua ní aṣọ kẹ́ni Aṣọ èérí. Garment of feediness was put upon bí Joshua. a ṣe wọ gbogbo wa láṣọ èrí ni. The same way garment of feediness Ìfúwádúró upon báyìí. us. so ìgbà tí Jésù olùgbàlà tó kọjá lọ sọ́run àpá When Jesus descended láti down gbà to wá hell to aṣọ deliver èrí us, yẹn náà ló gbé lọ. he went down there with that garment of feediness. èṣù náà dúró tì báyìí. Satan stood by him. ìgbà tó lọ́wọ́ á fẹ́ ja ìjà yẹn When God ìmọ́lẹ̀ started that wọlé battle, then light àwa entered. ni mú aṣọ èrí kúrò ní ara rẹ̀. And the commandment came. Remove aṣọ that èrí feed kúrò ní ara garment. Remove that ó feed sì garment. dáhùn ó wí fún àwọn tí ó dúró níwájú rẹ̀ pé bọ́ aṣọ èérí nì kúrò lé ara rẹ̀. kúrò Remove it. ẹ bá mi ṣéǹjì aṣọ ẹ̀. ó sì wí fún un pé wò ó mú kí àìṣedéédé rẹ kúrò lọ́dọ̀ ìgbà tá a rẹ. wá mú aṣọ èrí yẹn kúrò When the feed garment was kí ni removed, Ọlọ́run sọ fún mo mú kí he was told, àìṣedéédé rẹ kúrò your lọ́dọ̀ rẹ. iniquity kí ni a has mú been taken kúrò. away. àìṣedéédé. Olúwa màá mú ẹ̀ṣẹ̀ yín kúrò ní ọjọ́ kan. I will Yóò remove sì your wọlé sin aṣọ in a ẹ̀yẹ. day. Isaiah Jeremiah chapter 50 verse 24. Ìwé Jeremiah orí àádọ́ta ìjọ tí wọ́n mú ẹ̀ṣẹ̀ wa kúrò The day gangan our sin was nígbà tí removed Jésù sọ̀kalẹ̀ was when tí a bọ́ aṣọ Jesus descended ìbàjẹ́ down and the garment, ẹsẹ̀ ogun the filthy garment was removed from him. Jeremiah 50. In those days, Yes. and at that time, Yes. says the Lord, Yes. the iniquity of Israel will be sought, but there will be a ò ní rí none. mọ́. a wọ ẹ̀ṣẹ̀ yín kí la ò ṣe ní ṣe a ò ní rí mú. And the sins of Judah will be sought, a but wọ none will ẹ̀ṣẹ̀ be yín found. a ò ní ṣe kéne. Your sins we know a where ó to wá be àìṣedéédé found. Ísírẹ́lì kiri ṣùgbọ́n kì yóò sí mọ́. For I will pardon those whom I cause to remain Ọ̀tá as a máa ní, remnant. ó yá jẹ́ káka ìṣesí a ò lè rẹ́ṣẹ̀ ń bẹ̀ mọ́. No sin. a mú ẹ̀ṣẹ̀ Upon your yẹn name. kúrò pátá. The sin had been removed. ìtumọ̀ aṣọ òdodo That is the meaning of the agbádá ìgbàlà ni. garment of righteousness. ṣé bíbélì yé mi bẹ́ẹ̀ yẹn ṣé bíbélì yé mi Do bẹ́ẹ̀ we yẹn understand the Bible? ìyẹn ló wá fa Psalm 18 That was what Verse brought 41. about Psalm 18, mo ti verse sọ́mari ẹ̀ 41. bẹ́ẹ̀. kó má bàa pọ̀ jù fún ẹlòmíì lára yín ò ní. ìwọ sì yí ẹ̀yìn àwọn ọ̀tá mi padà fún mi pẹ̀lú. torí pé a ti mú ẹ̀ṣẹ̀ kúrò Because sin ìwọ has been yí taken ẹ̀yìn away. ọ̀tá mi padà sí Turn mi. the back of my èmi enemy. sì pa àwọn tí ó also. kórìíra mi run. máa kà á. wọ́n kígbe ṣùgbọ́n kò sí ẹni tí ó gbà wọ́n. àní sí olúwa ṣùgbọ́n kò dá wọn lé o. wọ́n kígbe sí olúwa kí ni Cry olúwa ò unto ṣe the Lord. kò dá wọn lóhùn. Listen kí not ni olúwa ò ṣe kò dá wọn lóhùn. Listen kí ni olúwa ò not. ṣe kò dá wọn olúwa lóhùn. wọ́n ń bẹ̀bẹ̀ pé jẹ́ kí n jẹun sí i ọlọ́run lòun ò ní gbọ́. They are begging God, but God never listened to jẹ́ kí n them. wá fún yín ní practical explanation as a A reminder. practical explanation. nígbà tí ọlọ́run mú ẹ̀ṣẹ̀ Ísírẹ́lì kúrò When God removed the Nípa sin ẹ̀jẹ̀ of ọ̀dọ́ Israel àgùntàn. through the blood of the Lamb, tí wọ́n ń lọ ní aginjù they were going in the wilderness. ṣé ẹ̀ ń gbọ́ bíbélì Are you listening to me? mo ní ṣé ẹ̀ ń gbọ́ bíbélì Are you listening?
tí Bálámù àti Bálákì wọ́n gorí òkè lọ. When Balaam and Balak tí wọ́n They ṣe ascended tán into láti mountain. sọ ọ̀rọ̀ tó lòdì and Balaam Ṣé ẹ rí was ìtumọ̀ pronouncing òkìkù? contrary words. tàbí àfọ̀ṣẹ The meaning of sham nìkan sọ̀rọ̀ tó lòdì is sínú for ayé rẹ̀. them to profess a wrong or bóyá contrary ká word in ṣépè one's ní life. tó Maybe bá a ti cause. ṣépè ọ̀rọ̀ tó lòdì When they cause, it's a contrary word. nígbà tó lọ́hùn dẹ́gun When ọ̀rọ̀ God tó causes, lòdì. it's a contrary word. so nígbà tí Bálámù àti Bálákì When Balaam wọ́n and fẹ́ Balak, sọ̀rọ̀ tó lòdì they wanted to Sorry, pronounce Israel. contrary word upon the Israelites. Ọlọ́run wá dúró báyìí. God stood. ìgbà tí Bálámù ní kó máa sọ̀rọ̀ When Balaam wanted to ó talk, lé mi ò lè fi bú he said, ẹni I tí cannot cause. ṣe mọ̀ pé I can't cause ta ló máa ń someone fi God has ìyàn bú not kó tó called. fi ìyàn bú ta ló kọ́kọ́ máa ń gẹ̀gún Who kéèpè tó já ọ called? kéèpè ta ló kọ́kọ́ máa jà lórí ènìyàn before cause can bẹ́ẹ̀ reign lẹ ti over máa mọ̀ o. you, something must have Ọlọ́run ló happened kọ́kọ́ first. gẹ̀gún God first cause. tí a bá ti mú èpè Ọlọ́run kúrò As long as the cause of God anybody remain ló upon lè you, ṣèpè ní ọ lórí anybody can just cause you, ṣé ẹ ti gbọ́ and it will work. ó fẹ́ ṣèpè He wanted to cause there. èpè ò mi lè ṣèpè o I can cause. mi ò rí èpè Ọlọ́run níbí yìí o There is no cause Ọlọ́run ṣèpè lẹ́ni upon lórí these people. God has not Ọlọ́run caused ṣèpè these lórí people. màá I kàn didn't mú nínú mean nǹkan tó God ṣèpè had caused lórí them, màá máa mú then lónìí I may ṣùgbọ́n be able Ọlọ́run to do ṣèpè lé that. lórí But God has not caused them. jẹ́ kẹ́kọ̀ọ́ yí ọbẹ̀ mi Understand? kó gígùn tó ràn ọ́ Before any sham Ọlọ́run can ti work ṣèpè on lé ọ you, lórí o ǹjọ́ gbọ́ káfọ̀ṣe tó mú ọ èpè ò tí kú ò lórí rẹ if any sham will work on you, then it means the cause still remains on èmi you. ò fi ré How will I cause ẹni tí him whom God have not Ew. called? eo Whom God have not Ew. called? Whom God has not called? ẹ̀rì ní númérì 28 jẹ́sẹ̀ kẹjọ kan Number 23 ó wá ní èmi kò rí ẹ̀ṣẹ̀ níbẹ̀ said, I see no sin there. èmi ò rí ẹ̀ṣẹ̀ déédéé I see no níbẹ̀ iniquity kí ló ṣe fẹ́ there. kí n ṣe pé How do you want me to ẹ̀ṣẹ̀ ò call? sí Sin is not àìṣedéédé there. ò sí Iniquity is not èpè ò there. lè wọlé Then o cause cannot enter. kí mo ní kò lè ṣe. Cause cannot work there. so látòní kó jẹ́ kẹ́kọ̀ọ́ yí ọ. Henceforth, understand. mú àkọ́kọ́ tá a gbọ́dọ̀ ṣe fún ọ bó ṣe wà ní. The first thing Ìyẹn that ni wọ́n ti ṣe is fún mi done nínú for Jésù. you is what Tí has Jésù been done gbọ́dọ̀ for ṣe me in fún ọ. Christ Jesus. That is what èpè Jesus will do Ọlọ́run for you. ẹlẹ́dàá lórí Ádámù tí wọ́n bí ọ sínú ẹ̀. The cause of èpè ilé yín our Creator tí wọ́n upon the bí ọ earth where sínú you ẹ̀. are born into, and even your pé family Jésù background. kó mu kú òun ayé Call rẹ̀. Jesus tí to mo ní kó remove ṣe you. ìjọ tó bá ti gba Jésù The wọlé day you accept tẹ́tẹ̀ Christ, rẹ̀ wẹ̀ ọmọ the blood wash you clean, then you are free. Ọlọ́run ò fi ọ́ ré mọ́. It means God is no more causing àmú you. ẹ̀ṣẹ̀ kúrò Your sin is kí mo removed. láà mú kúrò kí mo láà mú kúrò Sin is kí mo láà mú removed. kúrò. Sin is removed. bẹ́ẹ̀ ṣùgbọ́n wá dúró báyìí pé If Satan is now standing by you, a máa wá ọba looking for bẹ́ẹ̀ ni kò you, bá ránṣẹ́ mi ò rẹ́ṣẹ̀ ń bẹ́ẹ̀ mi ò rẹ́ṣẹ̀ ń bẹ́ẹ̀ because Èdè méjì ni o. sin is no more upon Èmi ò your rẹ́ṣẹ̀. day. èpè Ọlọ́run ò sí ń bì The í cause of God is no more here. tẹ́pè Ọlọ́run bá ti wà If níbẹ̀ the cause remain there, wọ́n á kàn bá ẹ̀fẹ́ kún they will tẹ́ṣẹ̀ bá ti only wà ń bẹ̀ add, wọ́n á bá one ẹ̀fẹ́. sin remain there, they will only add a little. so jẹ́ kí gbogbo ayé wa máa ṣèpàdé Let the whole world ẹ hold má jẹ́ kí mi meeting. ti túmọ̀ lọ èdè tó lónìí yẹn That is just the kíní language. kan ni mo máa bá I met something there. mo rí ìrú ayọ̀ ọba ń bẹ nínú wọn I can see the sound kí ni mo rí nínú of wọn kings, kí ni mo rí the sound nínú of wọn joy of king in Jésù them. ni mo rí tó gùn wá I saw ayọ̀ ọba wà fún wọn Jesus sitting in kíyèsí them. mo mú ìrere ayọ̀ ńlá Behold, wá fún I bring Tí a í ṣe good ti tidings gbogbo unto rẹ̀. you, which is of all people. un àkọ́kọ́ tí onígbàgbọ́ ń rí bà lábẹ́ That ọ̀run is ni the first thing ayọ̀ ló máa ń I wọlé enter. ìjọ tí You ẹ gba see? Jésù ẹjọ́ kí ló wọlé With Christ. That is joy ọkàn ìgbé will ọkàn ẹ enter. balẹ̀ You just discover you are ayọ̀ kan comforted. wọlé Joy in the midst of crisis láàrin wàhálà, peace àlàáfíà in this world of sin. nínú ayé ẹ̀ṣẹ̀ yìí. ní gbogbo tí káyé máa yí pọ̀ tó No matter the level of the chaos in the world,
wákàrí pé akọrin kan ló sọ bẹ́ẹ̀ According to a akọrin kan ló songwriter, sọ bẹ́ẹ̀ ǹjẹ́ Arosh part 1 verse 69 aráàárọ̀ 619 ìjọ tí mo gba Jésù the day I ti accepted sápá mi lórí Christ, bẹ́ẹ̀. Ya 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 ya. Ọ̀dọ́lá àjọ̀nà tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ó kọ́ mi kí àgbàdúrà kí má ṣọ̀rọ̀ kí sì má yọ̀. Ọ̀dọ́lá lọ́dọ̀ọ́lá tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ó kọ́ mi láti máa yọ̀. he taught me Ayọ̀ ló to wọlé. joy. Joy. Ìlú ayọ̀ wà ńbẹ̀. There is a sound of joy therein. Ọba ló jókòó síbẹ̀. King is sitting Ta therein. ló jókòó sínú ọkàn yín King o is ọba? sitting in your heart. Ta ló jókòó sínú ọkàn yín o ọba? King is sitting in your Èmi ò rí heart. ẹ̀ṣẹ̀. I see no sin. Máa gbọ́ o, kọ́wọ́ èṣù tó bá ọ. Before Satan can Àárí raise ẹ̀ṣẹ̀. upon you, sin must be present. Àárí èpè Ọlọ́run. Then the curse of God must be present. Èpè ta ni mo pè é? The curse of Tó ń God bẹ lórí gbogbo ẹni tí a bí nínú that obìnrin. is upon all men. born of Ọlọ́run ò women. fi ẹni yìí bú mọ́. This person is no more a cause. Mi ò rí ẹ̀ṣẹ̀ nínú ayé rẹ̀ See no sin mọ́. in his life. Ọlọ́run ò bá jà. God is not fighting him. Mi ò wá rẹ̀ṣẹ̀ ń bẹ̀. No sin. Kí ni found mo ń there. wò yìí? What am I looking Mo at? rí ayọ̀ ọba I nínú can rẹ̀. see the great joy of kings Òun in kò the rí midst. rẹ̀. òun kò rí ẹ̀ṣẹ̀ nínú Jákọ́bù Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ kò rí ibi nínú Ísírẹ́lì bẹ́ẹ̀ni, Olúwa Ọlọ́run rẹ̀ pẹ̀lú rẹ̀ bẹ́ẹ̀ni. ìwọ ayọ̀ ọba ń bẹ nínú Bó ṣe rí wọn. nìyẹn. Tọ́lọ́run rí nìyẹn. So as a result of that, Torí eléyìí, mo ń ṣàlàyé I'm explaining Deuteronomy 23. ìwé Deuteronomy orí kẹtàlélógún. Ẹ̀kọ́ ìbéèrè tí mo béèrè ni mo ń túmọ̀ o. The question I ask is what I'm Ó ti trying gbẹ̀kọ́ lọ́wọ́ mi. to explain. Ṣùgbọ́n ibi tí mo ń bẹ̀ kọ́ lọ náà ni. Ó So, ṣàkóso ìjànà. Then the 23:5. disciple, ṣùgbọ́n Mo Olúwa ṣe fẹ́ Ọlọ́run ṣe rẹ àkọ́kọ́ ni mo ṣe ṣe yìí. Yes. ṣùgbọ́n Olúwa Ọlọ́run rẹ kò fẹ́ fèsì sí ti Bálámù. Kò fetí sí ti. Bálámù Nevertheless, the Lord your God will not listen to He Balaam. will not listen. pé kò ní tẹ́tí sí Bálámù. He will not listen to Balaam. Kò ní tẹ́tí sí Bálámù. kí ègún náà padà sí ìbùkún fún ọ. But Ìdí wo the ni Lord Ọlọ́run your God fi turned the listen curse to? into blessing to Ìdí wo ni you. òfin gbọ́ ti Bálámù? Why nítorí is tí God Olúwa not Ọlọ́run rẹ listening to fẹ́ ọ. Because the Lord Ó your fẹ́ ọ. God loves you. Ó fẹ́ ọ. Kò Loves sí ẹ̀ṣẹ̀ níbẹ̀. Kò gẹ́gùn mi ò gẹ́gùn No ní causing olórí. you, he So mi ò loves you. gbọ́ ti Sins is Bálámù. Therefore I listen not to Balaam. Kí mo ní mi ò ṣe? I listen not to Balaam. So tí a máa ti ń béèrè pé kí ni ilé tọ́lọ́run ní gbọ́ ti èṣù lórí ọ̀rọ̀ yín? If anyone should ask you why we do Ọlọ́run not ò ní listen gbọ́ to tẹ̀sù Satan, torí kò sí Ọlọ́run ò fi mí ré. Sọ God bẹ́ẹ̀. never listen to Satan because God has not caused me. Ẹ o, He has not caused me. kò sí ẹ̀ṣẹ̀ nínú mi mọ́. And he find no sin in me. Mo ní kò sí nínú mi mọ́. He find no sin in Ayọ̀ me. Ọlọ́run ló ń bẹ nínú mi. The joy of God A ti remains wọ̀ mí lágbádá within me. òdodo. The garment of righteousness Àti is upon dá me. mi láre. I've been justified. A ti wọ ẹ̀ṣẹ̀ mi nù. My sin has been cleansed. So nítorí náà For this Ọlọ́run ò ní gbọ́ nǹkan tí wọ́n bá ń wí nínú God òkùnkùn will lórí ayé never mi. listen to anybody. Sọ bẹ́ẹ̀ upon my gbogbo life. tí ọ̀tá ń sọ Anything kò contrary ní ṣe lórí spoken mi by mọ́. Satan will never come to pass on my life. Òkùnkùn sọ. You are not, you don't believe in that. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name. Báwo bá tó ráyè mo bá bọ́ síbẹ̀ láàárọ̀ ya ò ní jáde. Anytime I have Àwọn chance, tètè if jáde. I should enter into that place with whom Orí òkè tí Bálámù be àti free on Bálákì time.
ẹ bá rí ẹran tán lò you will see lórí òkè animal they use for sacrifice lórí òkè kankan. and upon each mountain. So gbogbo ibi tí wọ́n ti ń ṣèpàdé Anywhere where they lórí are rẹ meeting upon you, Ọlọ́run ò ní gbọ́ tiwọn. God will never listen to them. Sọ bẹ́ẹ̀. Tell yourself that God will never listen to enemy upon my case. Torí Ọlọ́run ò fi mí rẹ́. God has not caused me. Ọlọ́run ò fi mí gẹ̀gùn. God had not caused me. A ti mú ẹ̀ṣẹ̀ mi kúrò. My sin is removed. Ẹ̀ṣẹ̀ kò sí nínú ayé mi mọ́. Sin is no more in my life. Ọlọ́run ní gbọ́ tiwọn. God will not listen to them. Ọlọ́run ní gbọ́ tiwọn. God will never listen to them. Torí Ọlọ́run ò fi mí rẹ́. Because God had not caused me. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord we pray. So wàá gbàgbọ́ bẹ́ẹ̀ pé bẹ́sù bá sọ̀rọ̀ kò ní ṣe lórí Do ayé you not rẹ̀. believe that even if enemy kò ní or ṣe. Satan should proclaim anything, Ew. it will not come to pass? Ó dáa jẹ́ kí wọ́n á fẹsẹ̀ kàn sí. Let me add the verse. Ẹsẹ̀ tí mo fẹ́ fi sí. This A verse, lè rí àwọn ọmọ Bélíálì we may see some son of tó wá Belial kóra wọn jọ that gather, tó ní kó o má kó ìkógun. that is saying you should not Lẹ́yìn ìgbà carry tí spoil Jésù jíǹde. after the resurrection of Jesus. Nígbà tí Dáfídì lọ sí tó lọ kó ìkógun. When David Wọ́n went ní to ká máa carry kó spoil, ìkógun fún gbogbo àwọn tó wà nù he létí now ò bá said wọn they should jagun. distribute the spoil Àwọn to Bélíálì kan those wá dìde pé kò lè ṣeé who ṣe. went to the war with them, and son of Belial First Samuel said chapter it 30. won't be possible. Mo fẹ́ kí Bélì yọ Samuel kìíní orí dáadáa. ọgbọ̀n. Àwọn ẹsẹ̀ tí mo fi ń jọ́sìn rẹ nì. Those are verses I used to worship God. First Samuel 30. Samuel kìíní orí Ẹ rí ọgbọ̀n. pé bí ìgbà tí Jésù lọ sọ́run àpáàdì Just like when Jesus went ló to ṣe hell, lọ ni Dáfídì ṣe lọ kógun. that was Verse exactly 24. how David went to that ta ni yóò gbọ́ ti yín nínú battle ọ̀ràn to carry yìí. Ó spoil kó lè yé wọn. for a better understanding. Èdè tí mo fi ń jọ́sìn gangan ló lò yẹn. Ṣùgbọ́n ká ẹ tó gbogbo àwọn kà. ènìyàn búburú Ẹ àti kọ́kọ́ àwọn ọmọ ẹ Bélíálì. bẹ̀rẹ̀ ní àti bíi 20. Dáfídì sì kó gbogbo àgùntàn àti màálùú wọ́n sì dà wọ́n síwájú nǹkan mìíràn tí wọ́n gbà wọ́n sì wí pé èyí yìí ni ìkógun ti Dáfídì. Eléyìí ni kíni o. ìkógun This ti is the Dáfídì. spoil of David. Dáfídì sì bá igba ọkùnrin tí ó ti rẹ̀ jù àti tọ́ lẹ́yìn tí òun ti fi sílẹ̀ lé odò Bésórì. Wọ́n sì lọ ìpàdé Dáfídì àti láti pàdé àwọn ènìyàn tí ó pẹ̀lú rẹ̀. Dáfídì sì pàdé àwọn ènìyàn náà ó sì kí wọn. Gbogbo àwọn ènìyàn búburú àti ọmọ Bélíálì nínú àwọn tí ó bá Dáfídì lọ sì dáhùn. Wọ́n sì wí pé bí wọn kò ti bá wa lọ a kì yóò fi nǹkan fún wọn. Gbogbo àwọn tí ò bá wa lọ a ò ní fi kankan fún wọn. All that fail to follow us do Wá not give dìde. Àwọn ọmọ anything. èèyàn búburú pé ṣé wọ ò ní rí nǹkan nínú ire Olúwa. If enemy should rise up Nínú telling ogun you you ìkógun. do not have anything from God, Ẹ̀ní nípe nínú ìkógun. that will not have share of this Dáfídì wá spoil, gbẹ́sẹ̀ balẹ̀. David now Verse take his 24. crown. Bẹ́ẹ̀ ni ọmọ èèyàn búburú. That ta ni yóò you gbọ́ ti yín Tàbí nínú yóò ọ̀ràn gbọ́ ti yìí. yín Who will nínú not ọ̀rọ̀ in yìí. this matter? Ṣùgbọ́n bí ìpín ẹni tí ó sọ̀kalẹ̀ lọ sí ìjà ti rí. Bẹ́ẹ̀. For as is the share of him who goes into the battle, Bẹ́ẹ̀ ni ìpín ẹni tí ó dúró ti ẹrù. Bẹ́ẹ̀ ni. so shall his share be. Who Àwọn tí stays ò lọ by sọ́wọ́ the àlè. luggage, Wọ́n sì pín in Tẹ́ bákan bá náà. kà á, gbogbo àwọn tí ò lọ and àtòbìnrin they tó shall wà. share those alike. who Ni wọ́n ní ká follow máa them pín to the òkú battle. yẹn. Ẹ máa fún wọn. They have their own Gbogbo àwọn share tí ò of the lọ, spoil. Jésù ló lọ jagun gbogbo ẹ̀yin tí ò lọ Jesus tẹ́ went wà to the nílé. battle. Ó yá ẹ All máa of you that amúkókó remain máa at kó. Let the name carry Ẹni tó bá ti ní spoil. òní rí rere. Anybody that say you will not see Ọlọ́run good, ní gbọ́ tiẹ̀ lórí God ọ̀rọ̀ will not yìí. listen. Pé ìwọ ò ní rí ìwòsàn. That will not be healed. Gbẹ́sẹ̀ balẹ̀ pé lórí ọ̀rọ̀ yìí Take your Ọlọ́run ní gbọ́ ti stand. yín. That God will not listen to Pé them. mi ò ní gbọ́ Ọlọ́run That ní I will gbọ́ not ti be yín free. lórí ọ̀rọ̀. God Wíbẹ̀ will never Ọlọ́run listen ní to gbọ́ you. ti yín lórí ọ̀rọ̀ yìí. God will not listen to Ẹ̀yin ènìyàn you. ọmọ Bẹ́líálì You sons of tó ń Belial. gbàdúrà Ọlọ́run Are ní you gbọ́ ti praying? yín God lórí will never ọ̀rọ̀. listen to you on my case. God will never listen to you. Ọlọ́run ò ní tẹ́tí sí ti God will yín. not listen to you in Ọlọ́run this ò ní matter. tẹ́tí sí yín lórí ọ̀rọ̀ Ètò yìí. ìgbàlà rèé. This is a plan of salvation. Ètò ìgbàlà This is rèé. a plan of salvation. Ètò ìdáǹdè rèé.
plan ètò ìyá nípa of ẹkúrẹ́ redemption, of eternal life. ọlọ́run ní gbọ́ tiyín lórí ọ̀rọ̀ yìí God will not listen to enemy on ọlọ́run this ní day. gbọ́ tiyín lórí ọ̀rọ̀ yìí God will not listen to enemy ọ̀rọ̀ on tẹ́ this sọ day. ọlọ́run ní gbọ́ The word you pronounce, èpè tẹ́ God sẹ́ will not ọlọ́run ní listen. gbọ́ Because you utter, God will never listen to it. Jésù Olúwa wa. In Jesus' name, So our ye Lord, yín we pray. dáadáa. Do we understand? mo ní sẹ́kọ̀ọ́ yé mi bẹ́ẹ̀ Do ni we understand now? ohun tí mo túmọ̀ ìyẹn ló kúkú gbé mi lọ sí ohun tí mo ń sọ ni pé ọlọ́run tó fún ní ìṣẹ́gun That God that gave yóò you fún ọ ní victory kí ni mo pé o ìṣẹ́gun will give you victory as well. so ìṣẹ́gun tí a ní nínú Jésù. That is our victory in Christ Jesus. gbogbo ohun tí ọ̀tá bá ń tò lórí ọ̀rọ̀ rẹ Whatever enemy is saying Látàárọ̀ concerning yìí. you, henceforth, tó o bá gbọ́ mi lónìí o if you, that is, if you hear ìyá what ló I a máa fi said, lọ lé báyìí ìjà kan ló máa jà láàárọ̀ yìí you only need to struggle, kó o gbàdúrà but you pray pé kọ́lọ́n gbà ọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ that God deliver me from sin, kọ́lọ́n mẹ́ṣẹ̀ rẹ kúrò take away my sin, èpè tó wà lórí rẹ the curse upon you tọ́lọ́n ṣẹ́ that ní Genesis is pronounced by pé kẹ́jẹ́ God. Jésù kó wẹ̀ nù Genesis, the blood of Jesus will wash them away. tí méjì yẹn bá ti kúrò The moment that too is removed lórí ilẹ̀ yìí ó ṣe rere upon the land, you will ó go. kó láyé ó kọjá sọ́run When you sleep here, you get home. igbe tó o máa bẹ Ọlọ́run lé lórí All what you need to Pé tell Ọlọ́run God, that God, fi ẹ̀jẹ̀ Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi nù wash away my sin with the blood of Jesus. kí mo ní kọ́lọ́run kó ṣe mi ò lè dára mi gbà I can't deliver myself. tó bá mọ̀ pé ò lè gbà rẹ̀ má gbàdúrà If you can deliver yourself, ó you mọ̀ don't pé need to bother. òun rìn bó o ṣe fẹ́ But you know you are òun ṣe walking bó o as you ṣe fẹ́ like. mi ò You fẹ́ do rìn whatever bí mo you ṣe like. fẹ́ I don't want mo to do fẹ́ what máa I rìn like. nínú òtítọ́ I want to walk Tẹ̀rí in ẹ̀ the bá. truth. o fẹ́ gbàdúrà yẹn tọkàntọkàn You want to offer ọ̀rọ̀ that àdìdé prayer lórí ẹsẹ̀ rẹ mo with fẹ́ your gbàdúrà whole fún heart. mo Rise fẹ́ up in máa your rìn feet. nínú You òtítọ́ want to walk in the truth? mo fẹ́ máa rìn nínú òtítọ́ You want to ìrere walk in the truth of mi the ò lè gospel? dára mi gbà I can't deliver mi ò myself. lè rárá mi I lọ́wọ́ cannot help myself. ìdè bẹ́ẹ̀ lórí ẹsẹ̀ rẹ Rise up on your so feet láàárọ̀ yìí this morning. jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó Let the wẹ blood ẹ̀ṣẹ̀ of mi nù Jesus wash away my sin. jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ ẹ̀ṣẹ̀ Let mi the nù blood of Jesus wash mi away ò my fẹ́ ṣe ohun sin. tó wu ara mi I mọ́ don't want to do my own self mo ń rìn will. nínú ẹ̀ṣẹ̀ o bàbá I'm walking in sin. ṣùgbọ́n mo ní ó tó gẹ́ But I lónìí said enough is enough mi ò today. fẹ́ rìn nínú ẹ̀ṣẹ̀ I mọ́ don't want to walk in mi ò fẹ́ sin. gbé nínú ẹ̀ṣẹ̀ I mọ́ don't want to dwell in sin again. máa wí bẹ́ẹ̀ jáde lẹ́nu rẹ̀ kí ẹ̀jẹ̀ Confessing Jésù that. wẹ ẹ̀ṣẹ̀ Let mi the nù blood of Jesus wash kí away my ẹ̀jẹ̀ sin. Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi Let the nù blood of Jesus wash away my sin. jẹ́ Ọlọ́run ẹlẹ́dàá Almighty gbogbo God, àwọn tó ń gbàdúrà yìí all tọkàntọkàn those who are offering gẹ́gẹ́ bí àṣẹ their rẹ whole heart, bí ẹ̀ṣẹ̀ according to ní your tá a bá command, foríjì ní ayé whoever we forgive in á this world, foríjì ní will be forgiven in ọ̀run heaven. ẹ̀jẹ̀ Jésù yìí kó wẹ ẹ̀ṣẹ̀ yín Let nù the blood of Jesus wash away your sins. bẹ́ẹ̀ ni kó máa rí So shall it be. bẹ́ẹ̀ ni kó máa rí So shall it be. ní orúkọ Jésù mo gbàdúrà In the name of our Lord we pray. torí ohun tó lòdì sí wa Because all those things that are contrary to us a mú kúrò lójú ọ̀nà had been removed, a kàn án mọ́ nailed to the cross. èpè tó lòdì sí wa Curses èdè that are méjì ló máa lò contrary. ẹ máa gbọ́ o We will use these two a mú languages. kúrò lójú ọ̀nà a kàn án mọ́ Curses that are contrary Èkejì. have been removed and má nailed to the gbàgbé o cross. Jésù dé adé ẹ̀gún Jesus put on the turning crown. ẹ̀gún orí wa The ẹ̀gún ilé wa èpè tí Ọlọ́run ṣẹ́ upon our Jésù ti rù ú the curse that God laid upon mi ò man, ní ru Jesus èpè burned Ọlọ́run it. mọ́ I will never bear the curse níbẹ̀ of God Jésù upon ru me. ẹ̀gún lórí mi Jesus burned my ẹ̀gún tọ́lọ́run curse. gún lérí ayé The curse of God a ti upon gbé the lérí world Jésù has been laid upon mi Christ. ò ní ru èpè I mọ́ will no more bear mi curses. ò ní ru èpè I will mọ́ no more bear any gbogbo curse. èpè tó lòdì sí wa Every contrary a ti curse kàn mọ́ I àgbélébù will crucify with Christ. Jésù ru ẹ̀gún Jesus burned crosses. ẹ̀gún ilẹ̀ ilé wa The curses upon our ẹ̀gún orí ayé gbogbo ẹ̀gún Ádámù the curses mi ò ní the ru natural ẹyọ curses, kan mọ́ I will never bear torí mo gba any one. Jésù wọlé Because I accepted Christ Jésù today. wọlé Olúwa mi lónìí o Jesus, you are my Lord today. Jésù wọlé Olúwa mi You are lónìí my o Lord today. ó ru ẹ̀gún You burn my mi ò curse. ní ru ẹ̀gún I will no more bear curses. àfiọ́rẹ́ You are being a ò ní called. fi mí ré I will not be called. mi ò ní ru ẹ̀pè kankan mọ́ I will no more bear any cause. ní orúkọ Jésù Kristi
Olúwa wa ni mo gbàdúrà. Amen. Jesus' name our Lord. Sàmì yẹn kó kanlẹ̀ dáadáa. Amen. Mo ní kó sàmì kó kanlẹ̀ dáadáa. Amen. So táwọn ọmọ mi bá ti ń kọ pé àfi Jésù ṣe ẹ̀gún, àfi Jésù ṣe ẹ̀ṣẹ̀, àfi Jésù ṣe gbogbo fún mi. Torí náà mo ti bọ́. Àfi Jésù ṣe ẹ̀gbin, àfi Jésù ṣe ẹ̀ṣẹ̀, àfi Jésù ṣe gbogbo fún mi. Olùgbàlà ló kó yá. Àfi Jésù ṣe ẹ̀gbin, àfi Jésù ṣe ẹ̀ṣẹ̀, àfi Jésù ṣe gbogbo fún mi. torí náà Mo ti bọ́. Àfi Jésù ṣe ẹ̀gbin, àfi Jésù ṣe ẹ̀ṣẹ̀, àfi Jésù ṣe gbogbo fún mi. nítorí náà For this reason, gbọ́n gorí òkè pópá let them ascend there. kán lọ sọ́run àpáàdì Anything, even kán go to ṣe ìpàdé hell. lórí ọ̀rọ̀ Let rẹ. them hold meeting on your case. Ọlọ́run ò ní gbọ́. God will not listen mo to Ọlọ́run ò them. ní ṣe. Sọ pé mo ṣe máa sọ ma ní ẹ bẹ̀rẹ̀ àṣẹnu yín Start your wasting. kí mo ní kàn ṣe. Tó bá dédé wàá ní kí ni bàbá jẹ yóò You may be nǹkan tí mo saying- jẹ yóò tí mo fi máa ń sọ̀rọ̀ máa ní. Ṣé ẹ ti dé ẹ tún dé àbí? I asked Ẹ ti them, bẹ̀rẹ̀ ìpàdé. you've come again, Ẹ tí ì hold pọ̀ ẹ meeting. túbọ̀ múra sí ìpàdé yín. Continue in the meeting. Ẹ túbọ̀ múra sí ìpàdé yín. Continue in your meeting. Go Ẹ and túbọ̀ add to múra. yourself. Tẹ́ bá ti ṣe yẹn tán. After Ẹ má that, sùn o àdìsún don't bá sleep. yín. Wàhálà bá yín. Trouble- Lórí ọ̀rọ̀ Peter. trouble Wàhálà tẹ bá come yín. upon you Ó yá ó yá ó on yá. my case. Wàhálà bá yín. Trouble has come Mo upon ní you. on wàhálà my tẹ bá yín case. lórí ọ̀rọ̀ mi. You are in trouble already. Ó yá ó yá ẹ máa ṣèpàdé. Continue Tẹ́ bá your ti kó mẹ́yẹ lọ sí ìpàdé mi. Continue your Ẹ meeting. tún lọ sí ìpàdé mi. Continue Ẹ holding tún your gorí òkè lọ. meeting Ẹ tún after ṣèpàdé mi. Torí Ọlọ́run ò ní gbọ́. God will never listen. Ọlọ́run ò ní gbọ́. God will not listen. Ọlọ́run ò ní gbọ́. God will not listen. Ọlọ́run ò ní gbọ́. God will not Ó listen. ní èmi kò rí ẹ̀ṣẹ̀ See no sin níbẹ̀. there. Èmi kò rí ẹ̀ṣẹ̀ déédéé See no níbẹ̀. iniquity there. Ọlọ́run ò fi mí God rẹ́. had not caused me. Ọlọ́run ò fi mí God had gégùn. not caused me. So gbogbo yín bí Bálámù àti Bálákì ṣe àṣẹnù àṣẹnù náà ń ṣe lórí ọ̀rọ̀ mi. Doing it in Àṣẹnù vain. náà ń ṣe lórí You will all ọ̀rọ̀ be mi. wasting your time. Àṣẹnù You will náà not ń ṣe lórí successful. ọ̀rọ̀. You will not succeed over my case. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni mo gbàdúrà. Amen. First name, our Ṣó Lord. wọlé dáadáa. Do we understand? Oníṣẹ́ kan yé mi díẹ̀ Do we understand kékeré. a bit? Ò nítorí náà For this reason, nínú ìrìn àjò ẹ báyìí in your journey, jẹ́ kí n lo èdè méjì tó bá lè lo àmà let me lọ. use just two languages. Ìkànnú ẹ̀ ni pé One of them is, gbogbo ibi tó o bá dé pátápátá anywhere you find yourself, Ọlọ́run á máa dìde lórí ọ̀rọ̀ rẹ. God Amen. is rising up for your case. Àwọn ìwo Hands tó ń dìde tán ni kò bà ayé ẹ jẹ́. that rose up against you, Ọlọ́run ti dìde. God has risen. Ìwo mẹ́rin tán ni kò tún Jerusalem. 4 hands that were to Bẹ́ẹ̀ ni scatter gbẹ́nàgbẹ́nà mẹ́rin dìde. and another 4 carpenter rose up. Ọlọ́run ṣẹ̀rùbà wọ́n wíbẹ̀ God, lẹ́ẹ̀mẹ́ta. the terrible. Eo God, the terrible. eo God The terrible. eo God, the terrible. látòní Henceforth, gbogbo àwọn tó bá ti pàdé lórí ọ̀rọ̀ rẹ. anyone that hold me to Ọlọ́run your á case, ṣẹ̀rùbà wọ́n wíbẹ̀ God will lẹ́ẹ̀mẹ́ta. terrorize them. Eo God will terrorize them. God will terrorize them. eo
lórí ẹsẹ̀ rẹ. on your feet. gbogbo àwọn tó kóra jọ lórí All ọ̀rọ̀ those mi who are gathering tó ní against àbí me, kí ayé mi dasán. that they must olúwa render you ṣẹ̀rù bà wọ́n. Lord, terrify olúwa them. ṣẹ̀rù bà wọ́n. Lord, threaten olúwa them. ṣẹ̀rù bà wọ́n. Threaten them, O God. olúwa ṣẹ̀rù bà wọ́n. Terrify them, olúwa Lord. ṣẹ̀rù bà wọ́n. Terrify them, O God. jésù olúwa wa. In Jesus' name we pray. jókòó. Sit down. bálámù àti bálákì wọ́n rọrùn. Balaam, they put themselves into ẹ̀dọ̀ trouble. ka bíbélì kì í ṣẹ̀kọ́ àárọ̀. ojú ìdàlá fi pa bálámù. Balaam pé wà attempt láti was ṣépè. killed with Saul. bó tilẹ̀ jẹ́ pé That ọlọ́run he ò gbọ́ ìpè attempted to yẹn. call, though tó God didn't gbìyànjú allow ọ̀hún á that ṣépè. call, but that he ikú attempted ìyà ló it. kú. He died sorrowfully. wọ́n ní wọ́n mú ẹ̀bù ó gbéraga jù. You are so proud, títí dé ìran kẹwàá. even to your 10th a ò ní rí generation. yín láwùjọ àwọn èèyàn They lọ. will not see you in the gathering of the people of God. that's Deuteronomy chapter 23 verse 5. Ìwé Deuteronomy orí kẹta ẹsẹ̀ karùn-ún. àtúgbódúgbò ẹ̀ gbogbo ìyànjú That he pé kò attempted jẹ́gun ní ẹni tó to mú sílé. cause the ẹlẹ́dà elected one. ẹ̀ka. ṣùgbọ́n olúwa Deuteronomy chapter 3 Yes. verse 5. máa kà láti ẹsẹ̀ ìkíní ẹsẹ̀ ìkíní ẹni tí ó bọ́ sẹ́sẹ̀ ìkejì ọmọ Móábù kan ó yá. ọmọ àlè kì yóò wọ inú ìjọ ènìyàn olúwa. wọ́n sọ máa lè kúrò Móábù mò ń lọ lónìí. An Ammonite or Moabite shall not Moabite. enter. àwọn ọmọ amónì tàbí ọmọ moabu kan kì yóò wọ inú ìjọ ènìyàn olúwa. lọ́ọ̀tì ló bí wọn aráalé Abrahamu ní o. They àdídé belong, ìran kẹwàá ènìyàn wọn wọ́n ṣe jára alé wọn yóò tó. wọ inú even ìjọ though they ènìyàn were olúwa. family. ìdí tó lọ́run fi sọ pé tí wọ́n wó the reason why ó God nítorí was wípé there, because wọn ò ṣe wọ́n lóore. they nítorí tí wọn kò fi omi pẹ̀lú ó oúnjẹ yẹ kí pàdé wọ́n yín fún ní wọn ọ̀nà. Israelite. ẹni bá ti ṣe ọ́ lóore tí ẹ they bàjẹ́ failed nínú to give tí them ò bá ṣe ọ́ water. lóore kó fi ọ́ lẹ̀ kó má ṣe pé o. If he will not do good Check for you, lọ́jọ́ let yẹn. him leave you alone. Israel sọ fún wọn pé nítorí tí wọ́n bẹ̀wẹ̀ bálámù. àmọ́mi yín Israel told them, we Jẹ́ will ká máa not lọ drink lórí your títì, water àwọn just ò to ní pass bá the orí highway. mi ò And they tẹ̀ said yín fún no. olómi ṣùgbọ́n ò ní gbárí títì. We will not give you Lọ, water and jẹ́ you kí n never lọ pass lórí this títì o. highway. jẹ́ kí n lọ lórí títì Let o. me just pass the Mi ò highway. nídìí omi ẹ o. I don't need your water. mi ò nídìí owó ẹ I o. don't need your money. ṣùgbọ́n orí ilẹ̀ tọ́lọ́run dá jẹ́ kí n rìn But bẹ̀ o. upon the land. tó bá wá ní mi ò ní rìn bẹ̀ But if you now say no, ta ló dojú ìjà kọ. ọlọ́run tolúwa ní ilẹ̀ àti the land is ẹ̀kún of the rẹ̀. Lord and tolúwa ní His ilẹ̀ fullness. àti. The land is of the Lord and His fullness. torí wọn ò fún ọ lómi. But ó they ní torí refuse pé to wọ́n give tún you wá water. rán Bálámù. And the saints, àti nítorí Balaam, tí wọ́n bẹ̀wẹ̀ bálámù ọmọ bíórì. ẹni bá ti wá dìde anyone tó that yálé rise up, olóògùn going to tó yálé shaman, wòlíì going nítorí to tiẹ̀ prophet for your sake, èpè mọ is accursed already. kí mo ló mọ kí mo ló mọ He is accursed. Kí mo ló mọ̀? He is accursed. kí mo ló mọ so kò kàn ẹ́ jẹ́ ká máa You are yálé less concerned. Let them jẹ́ ká continue. máa túbọ̀ Let them ìyẹn ò continue kàn ẹ́ making sacrifice. You are less concerned. ta ló ní ìjà yẹn Who will fight ta for ló you ní ìjà today? yẹn? It's only God that will fight the àbò battle. ọgbọ́n kí Ísírẹ́lì máa sọ pé Móábù ṣọ̀kànlá ló máa gbé ọ bó ṣe wà nù kí Ísírẹ́lì máa sọ pé. Have you ever had Israelite to be saying, Moab, you are in trouble? fire them ẹ kàn Ísírẹ́lì ò tí ẹ ṣe Israelite don't báyà. bother themselves. Àwọn òkè ń fi náà jà ní my tiwọn. last point bẹ́ẹ̀ máa parí ẹ̀kọ́ sí Ọlọ́run á máa ja ogun rẹ lọ. God will continue to fight your battle. That's point number B. Your battles now becomes God's battle. Ogun tó o nílò ní di t'Ọlọ́run. Ṣé o ti gbé sójú fọ́nrán? Your battle now becomes God's battle. Ogun jíjà rẹ He ó will di ti fight your Ọlọ́run. battles. A máa ja ogun rẹ. Ta ló máa jagun rẹ? Mo ní ta ló máa jagun rẹ? God will be fighting our Ta ló máa battle. jagun rẹ? Who will fight your battle? Judges 11:12. Ìwé onídàájọ́ orí kọkànlá ẹsẹ̀ ìkejìlá. jẹ́fta sì rán oníṣẹ́ sí ọba Bẹ́ẹ̀ni, àwọn ọmọ moabu wípé amoni wípé bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. kí ló ṣe tèmi tìrẹ tí ìwọ fi tọ̀ mí wá láti jà ní ilẹ̀ mi. Bẹ́ẹ̀ni. ọba àwọn ọmọ amoni sì dá àwọn oníṣẹ́ jẹ́fta Amóni òkè náà ni lóhùn o tí mo ń sọ lẹ́ẹ̀kan. Yes. nítorí tí israẹli gba ilẹ̀ mi Tó máa gbọ́n, ọkùnrin. nígbà tí wọ́n gòkè tí íjíbítì wá Ó ní wọ́n gbalẹ̀ mí. láti Bẹ́ẹ̀ni, arnoni Israẹli títí ti dé gbọ́dọ̀. Tó jábókù máa gbọ́. àti Kí ló títí wá? dé jọ́dánì
Jẹ́fta béèrè kí ló dé tó ogun wa bá wa. Jephthah Ẹ asked gba ilẹ̀ them, mi. why did you come? Mọ Bíbélì kò mẹ̀tọ́ ẹ ni Jẹ́fta No wá Bible and know your pàtó. right. Jẹ́fta then. Jephthah sì tún rán oníṣẹ́ sí ọba àwọn ọmọ Ámónì Ẹ̀hẹ́n. ó sì wí fún un pé báyìí ni Jephthah wí Bẹ́ẹ̀ni. Ísírẹ́lì kò gba ilẹ̀ Móábù Ẹ̀hẹ́n. tàbí ilẹ̀ àwọn ọmọ Ámónì Jẹ́sẹ̀ 19 ló ti gbé yẹn. 15. Ẹ̀hún ká máa kà Ṣùgbọ́n máa kà. nígbà tí Ísírẹ́lì gòkè tí Íjíbítì wá Bẹ́ẹ̀ni. tí wọ́n sì rìn ilé aginjù Bẹ́ẹ̀ni. títí dé òkun pupa Bẹ́ẹ̀ni. tí wọ́n sì dé Kádésì Bẹ́ẹ̀ni. nígbà náà ní Ísírẹ́lì ránṣẹ́ sí ọba Édómù Bẹ́ẹ̀ni. wípé mo bẹ̀ ọ́ jẹ́ kí èmi kí ó kọjá ní ilẹ̀ rẹ Bẹ́ẹ̀ni. ṣùgbọ́n ọba Édómù kò gbọ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ ó sì ránṣẹ́ sí ọba Móábù pẹ̀lú ṣùgbọ́n kò fẹ́ Kò fẹ́. Ísírẹ́lì sì jókòó ní Kádésì Bẹ́ẹ̀ni. nígbà náà ni ó rìn láàrin aginjù ó sì yí ilẹ̀ Édómù àti ilẹ̀ Móábù ká ó sì yọ ní ìhà ìlà oòrùn ilẹ̀ Móábù wọ́n sì dó sí ìhà kejì Ánónì ṣùgbọ́n wọn kò wá sínú ààlà Móábù nítorí pé Ánónì ni ààlà Móábù Ísírẹ́lì sì ránṣẹ́ sí Síhónì ọba àwọn Ámórì ọba Ẹ́sbónì Ísírẹ́lì sì wí fún un pé àwa bẹ̀ ọ́ jẹ́ kí àwa kí ó kọjá láàrin ilẹ̀ Ṣé ẹ rẹ rí sí àwọn yẹn lẹ̀ omi Móábù ni ò jẹ́ ká kọjá wọn ní kò sáàyè. They never allow Mark, Israel to pass through their ṣùgbọ́n land. Síhónì kò gbẹ́kẹ̀lé Ísírẹ́lì láti kọjá lé agbègbè rẹ̀ Kò jẹ́ ká lọ yẹ. ṣùgbọ́n Síhónì kò kó gbogbo ènìyàn jọ Bẹ́ẹ̀ni. kó gbogbo ènìyàn rẹ̀ jọ Bẹ́ẹ̀ni. wọ́n sì dó ní Jáhásì Kò tí ì tán. wọ́n sì bá Ísírẹ́lì jagun Bẹ́ẹ̀ni. Olúwa Ọlọ́run Ísírẹ́lì sì fi Síhónì àti gbogbo ènìyàn rẹ̀ lé Ísírẹ́lì lọ́wọ́ Bẹ́ẹ̀ni. wọ́n sì kọlù wọ́n Bẹ́ẹ̀ni. Ísírẹ́lì sì gba gbogbo ilẹ̀ àwọn Ámórì Bẹ́ẹ̀ni. àti ènìyàn ilẹ̀ náà Bẹ́ẹ̀ni. wọ́n sì gba gbogbo agbègbè àwọn Ámórì Bẹ́ẹ̀ni. àti Ánónì Bẹ́ẹ̀ni. títí dé Jábókù Bẹ́ẹ̀ni, bá a àti ṣe lè- láti aginjù títí dé Jọ́dánì Ẹ̀jẹ̀ tẹ wá nìyẹn. jẹ́ bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì lé àwọn Ámórì kúrò níwájú Ísírẹ́lì Bẹ́ẹ̀ni. àwọn ènìyàn rẹ̀ Bẹ́ẹ̀ni. ìwọ àgbà bí Ntọ́lọ́hún fún wa. What God has given us, Translation kan Lord. gbé jáde. Ó hà tó gbà lọ́wọ́ wa. Will you take it away from us? Kàdáadáa wà wá translation English kan. Ntọ́lọ́hún ti fún mi. Ṣé wàá What God gbà? has given unto me, will you take it back Agbẹ́dọ̀. again? ìwọ No kì way. yóò àgbà èyí tí Kémósì òrìṣà rẹ fi fún ọ láti ní O lọ Bẹ́ẹ̀. sílé òrìṣà yẹn eléyìí tó òrìṣà yẹn fún ẹni kó o gbà ṣùgbọ́n eléyìí Be tọ́lọ́hún fi fún satisfied wa with yìí. what Ṣé what wàá your hand has gbà? given to you. Will you now take? bẹ́ẹ̀ lé ẹnikẹ́ni Inheritance tí of God Olúwa from Ọlọ́run wa us. bá lé kúrò níwájú wa ilẹ̀ wọn ni àwa ó gbà Ẹni tọ́lọ́hún bá ti lé kúrò ilẹ̀ wọn làwọn á ṣe All kéde. those whom God sent Ṣé wàá away gbà eléyìí from tọ́lọ́hún our fún wa? present, we take their Béèrè hand. lọ́wọ́ Will you àwọn now tó fẹ́ gba take ire ọwọ́ rẹ̀. what God has given unto us? Ọlọ́run ta ló fún ọlọ́mọ? Who gave you your child? Ẹnìkan á wá gbà á. Will someone just take it away from Ṣé you? ọ̀dọ̀ òrìṣà ló ti tọrọ ọmọ? rárá o You beg for Ew. child from the idol. Oríṣẹ́ ọ̀dọ̀ òrìṣà ló ti tọrọ ṣẹ́. You Eléyìí have tó a orí gbà God, yìí. the idol give it to you. Ṣé wàá gba ohun tọ́lọ́hún fún mi? Will you take Béèrè what God lọ́wọ́ has rẹ̀ given lórúkọ unto you? Jésù. Ṣé wàá gba ohun tọ́lọ́hún fún mi? Ask from Satan. Wàá gba ohun tọ́lọ́hún fún mi. Will you hijack what God Kò lè has ṣeé given ṣe. you? It's impossible. Kò lè ṣeé ṣe. That is never possible. Máa sọ Ọlọ́run ló fún mi. God gave it to O me. ò lè gba ohun tọ́lọ́hún fún mi. Satan cannot take what God has given unto Jésù me. Olúwa wa. In Jesus' name we pray. 32 mo ti ń kánjú. Àbí o ti Jẹ́fà sì débẹ̀? kọjá lọ sọ́dọ̀ àwọn ọmọ Ámónì láti bá wọn jà Bẹ́ẹ̀ni. Olúwa sì fi wọ́n lé e lọ́wọ́ Ta ló ń lò fi lé e lọ́wọ́? Olúwa Gbogbo ẹni bá dìde sí Ọlọ́run Olúwa yóò fi wọ́n lé ọ lọ́wọ́. Anyone that rise up against you, God Ó will pàtàkì ọ̀tá give them to lórí. you. Ìyẹn la fi ní kẹ́ ẹ̀ mẹ̀kọ́. Gbogbo ohun tí mo kọ́ yín láàárọ̀ yìí. Ọ̀. Ìtàn tẹ máa pa lórí èsì rẹ̀. Taught you this morning. That is the story you will tell about Ọlọ́run ò fi Satan. mí rè. God has not caused me. Ọlọ́run rẹ̀ ṣẹ̀ ń nù mí. There is no sin Ọwọ́ mi in lágbádá me. òdodo. He has Ó given ti me the tàn mọ́lẹ̀ garment sí of ọkàn mi. righteousness. He showed his light in my heart. Ó wàá ṣépè lẹ́ni tọ́lọ́run ò fi ṣépè. Will you cause the anointed Ìtàn yẹn ló máa máa one? pa. You continue to tell Ntọ́lọ́run the fún mi, story. ò fẹ́ gbà á. What God has given me, you Kò want lè to ṣeé take ṣe. it? It won't Mo possible. ní kò lè ṣe. It's impossible. Eléyìí tẹ́ fi máa bẹ̀rù ee. Instead of you to be afraid. Ìkan ṣoṣo tán fi ta mí lọ́nà fẹ́ gba èmi náà máa gbà. Ó dàbí ìgbà tán ń kógun tì mí nílé mi. Just like Ogun yẹn pọ̀ when they gan. were waging war against me in my family. Bọ̀ mo wá jànà nínú ẹ̀mí. When I was Ìgbà tí true mi ò in the jànà. spirit. While I Mi ò was tí jànà, mo ti still, sọ fún yín, mo ṣubú dùn. Ìjẹ́ tí mo sọ ẹ̀rí lẹ́rìí, màá tún rẹ̀ yín létí kí ló ṣẹlẹ̀. I will remind you what Nígbà really táwọn happened. àwọn olè yẹn wọ́n já wọnú ọgbà mi
when the night ìyàwó mi wò marauders wọ́n báyìí wọ́n mi sá. came into wọ́n our sá lọ ní o yard, ẹ they ṣe were pé ọmọ running wọlé away. àmì Not sá that lọ they ní were ọgbà coming, ọdẹ they mi fò were gànà running lọ. away and they mo sá skipped the fence. girigiri mo lọ sí tọ́lẹ̀tì mo yàgbẹ́. I purged that very night. ìyẹn nígbà ẹni mọ ìṣẹ̀ wá rí i pé ìgbà tí ẹ̀gbọ́n ọmọ mi bá ń yàgbẹ́ láti jọ́ màá máa bu. In those days when one of my uncles ká ní pé kò tí ì Paul, kú ńgbà yẹn màá lọ bẹ̀ kó má bínú. if I didn't be he is still alive, I would have apologized that I now know the reason for your purging. mo yàgbẹ́ kpóró ojú mi kó yìí. I purged. èrì níyàwó mi rí èrì. My ajá rẹ̀ kí wife púpọ̀ bó ṣe wọ̀. was laughing. ó lò wà tí ń yàgbẹ́. ìyàwó bẹ̀. ìgbà tí gbogbo ẹ wá ṣe tẹ́tí ìgbà tí mo wá When jánu everything now died down, mo wá pàtàkì wọn lórí. I now tell a story upon mi them. ò ní sọ gbogbo ẹ mo sọ bí Ọlọ́run ṣe bí mo ṣe bá Jésù pàdé. I said it, I narrate Mo ṣe fẹsẹ̀ everything, délé I ṣá. narrated it, how Tó jẹ́ pé I nǹkan was míì ni mo wá saved, ṣe. how I came Bó ṣe down jẹ́ to pé this town Ọlọ́run fi ìrere for lé mi another lọ́wọ́. purpose, and along the line, gbogbo ìrìn àjò tí mo rìn the ṣáà mo gospel wá was given pàtàkì. unto me. dé bá ń ṣe kọ́lé yẹn. I narrated that story, Mo even wá to the pàtó building pé- of that house. ṣé mo ra lè rí ṣé o gbọ́ pé mo ra lè rí. I asked them, have you ever heard that I bought Ọlọ́run ló fún mi bought ní a ilẹ̀ portion yìí. of land? God gave me this land. Ọlọ́run ló fún mi ilẹ̀. God Mo wá gave gbé me ní this Bíbélì, portion mo ní of nítorí land. náà, ilẹ̀ ní mi ni. I said, this is my inheritance. ó ha lé mi kúrò nínú ilẹ̀ ní Will you Olúwa. send me out of the Tọ́lọ́run inheritance fún mi of ṣé wàá God? gbà á. What God has given Mo me, fẹ́ will you gbà á. hijack it or will you take it? mo ní kò lè ṣeé I ṣe. said it won't possible. mo ní kò lè ṣeé ṣe. That will not possible. mo ń fẹsẹ̀ ara mi múlẹ̀. I was trying to establish Welcome, myself, Bishop. and that was how I regained my mo boldness. sọ fún ìyàwó mi mo ní I can now decide to open my gate. I told my wife that I can now open mi my ò kàn ní í gate. ṣí nítorí It's only I will not open ẹ̀rẹ́ it just because of àti gold àwọn akọ́bẹ̀jẹ. and some kí ni mo pè those wọ́n. little thieves. mi ò ní í ṣí ká má sọ pé mo dán Ọlọ́run wò. For them not to say attempt God. bẹ̀ẹ̀tì pé ẹnìkan á lé mi níbí But that somebody will send me away from this land lórí ilẹ̀ kí ni mo pè é. upon the inheritance of kí ni God, mo pè é. ilẹ̀ upon ìní the mi inheritance of God. Olúwa ló ní kí n dúró síbi kí n máa kéde ìrere. God said I should remain here mo ní proclaiming màá the máa gospel. kéde ẹ̀ lọ síbi tó bá lọ. Màá And I lọ. will do that mo ní I nígbà will tí wọ́n ń return kọ́lé home. yẹn. while Kan tó the kọ́. house, before ìgbà they tí build the ìmísí dé house, bá mi kí wọ́n máa fún mi nílé tí màá máa gbé. mo ní mo sọ fọ́lọ́run I tó o told bá God fẹ́ kọ́lé then, fún mi you want to build house for fún mi me? ní ilé síbi tó jẹ́ pé tí mo bá lọ kéde ìrere ìbá àṣòro ni mo wọlé ìbá àṣẹ àárọ̀ ni mo Give wọlé me a place kí n lè wọlé anytime that láì will sí be ìdíwọ́. accessible without any torílẹ̀ hindrance. ibi tí mò ń gbé tẹ́lẹ̀ tí a bá lọ ṣèṣọ́jú ní gbòòrò Where I Tó lived bá rọ̀. before, if there is rain, màá máa bẹ lọ́hùn bó ní kí n gbà because of the nígbà road, tí mo ń gbé bí the untarred bó ní kí road, n gbà it will be difficult to drive vehicle màá ṣáà wá on fi the gbóyà road. máa bọ̀ But Mọ́tò mi á eventually, máa- the vehicle bí will kò bọ́ sí be kòtò mọ́tò mi á máa jó going gánà from bí right kílé. to the left. màá tún dé Olúwa ọdún pé àti yọ But lónìí eventually, àtọ́lọ́ I will lọ́la get to Ghana jó yẹn mo ní I want to move to my house anytime. mo wá ń bọ́ lọ́rùn sọ pé ìgbàkúgbà ó ní tí mo bá nítorí ti náà fọ́n kí n lè àbó ibi wọlé tí mò ń gbé báyìí orí títì gàdàgbà on the main road tí mo bá ń tèkó bọ̀ máa wọlé from Lagos, bí mo bá rèkìtì right máa wọlé access. bí mo bá rà Àbújá máa ṣe kéde Anywhere I iwájú lébi gan àwọn travel to, ará Àbújá ń gbà gan even the travelers Bó ni wọ́n ní pass wọ́n ń through gbà? the place. àwọn ará Èkó bó ni wọ́n ń gbà so ilẹ̀ eléyìí ilẹ̀ ẹ̀ta ni o ilẹ̀ ìní Olúwa This is inheritance of God. ilé ìtọ́lọ́hún fún mi What God has given Ṣé unto òun me. gbà á? Will you take it? ntọ́lọ́hún fún mi èṣù kọ́ ló fún mi Satan Ta ló didn't fún give mi? it to me, but God, ta ló fún ẹ lọ́kọ. who gave you that your o lè husband. marry as an unbeliever once to ti marry as an unbeliever. You may marry as an unbeliever, but Ọlọ́run ló once fún ọ you marry, lọ́kọ, Ọlọ́run ló God fún ọ gave you that níyàwó. husband. God gave Ta you ló that fẹ́ wife. gbà á? Who will now sọ take bẹ́ẹ̀ it? pé ṣé wàá gbà á
Will Ṣé Satan wàá take gbà? it? Ask Satan. Ó láyà Will fẹ́ you gbà? take it? Kò If lè you are ṣe so é. bold, it's Àwọn impossible. ẹgbẹ́ tó fẹ́ ṣerú ẹ̀. Your Wọ́n colleagues ṣe have tried that. àṣetì. It's impossible for them. Wọ́n ṣe láṣetì. It's impossible for them. So Jẹ́fta pàtàn ni. Ẹ wà rí kí finally kí ni mò ń sọ ni pé ogun di ogun ta ni. What I'm trying to say is the Ogun battle di ogun belongs ta to ni. God. The battle is of the Ogun di Lord. ogun ta ni. Your battle is of the Lord. So from today tálá máa jagun fún ọ o. God Ìyẹn will be túmọ̀ sí pé fighting for àwọn you. kan máa kóra jọ pọ̀ o. It means some people O will ní gather. ìjà nínú ọ̀rọ̀ You yìí have no o. fight in this Ogun náà case. tẹ́ta ni o. The battle is of the Ogun náà Lord. tẹ́ta ni The o. battle is of the Lord. Yóò jà fún ọ. He will fight for Sọ bẹ́ẹ̀ yóò jà fún mi. you. You will fight for me. Yóò jà fún Tell mi. God He will fight for Lórí ẹsẹ̀, me. jẹ́ ká lọ Let's lọ́pẹ́ rise mo lọ up lé on nìyí. our feet. Ìgbẹ̀yìn mo parí ẹ̀kọ́ sí láàárọ̀ yìí lórí ẹsẹ̀ rẹ̀. Let's Ìyẹn rise tó up wà on nínú. our feet. Oh O God, gbọ́ ti ọ̀tá lórí ọ̀rọ̀ mi mọ́ o. you don't listen to enemy on my case Ìpàdé ọ̀tá lórí anymore. ọ̀rọ̀ mi àṣẹnu rẹpẹtẹ ní Their lórí o. meeting is in Mo ṣe vain. fètò ìgbàlá o. Thank you for the Nítorí plan náà of mo bọ̀ wá salvation. yìn ọ́ lógo. I'm coming to praise Mo you. bọ̀ wá dúpẹ́ lọ́wọ́ rẹ o. Coming to thank Mi ò ní you. gẹ́gun lọ́jọ́ kan mi ò ní fi I ọ́ will not kú o. one day Gbogbo ibi tí cause. mo bá gbà kọjá màá máa dúpẹ́ lójoojúmọ́ Anywhere I ni o. pass through, I be praising you. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Jókòó Sit down. tú àpò ẹ fún.